See wetin Aboki do, come carry workers come put person roofing. That's where they don't roof finish. I dey find carpenter. Me I dey do carpenter. Carry 6 people come lose us. Where their work today? Come lose us. Full roofing. Put person full roofing. This one now, where you do this one now? This one. See what person don't work finish. Táyọ̀ ni mo fi kí yín káàbọ̀ sínú ìròyìn tó ní o ìpàdé ọlọ́mọ ìlú ọlọ́mọ orílẹ̀-èdè ìpàdé bọ́mọdé bá mọ wọ́wọ́ yóò bá bí àjẹun lábala lérèfé náà níbi tá a ti mọ yọjú lójú fèrèsé lójú wíńdò tá a ti mọ gbéborùn díẹ̀ bó la gbéborùn dé lọ́dọ̀ arákùnrin kan tó kọ́ ilé tó sì ti rúùfù ẹ̀ ní o ṣùgbọ́n nígbà tí ó fi débẹ̀ ọwọ́ Àbòkí ló bá bí ó ti ẹ̀ka wọn bẹ̀ ni wọ́n fún ní information àwọn méje Àbòkí tó kọ́ àwọn mẹ́fà míì lẹ́yìn kí náà rè ṣe ń bẹ̀ o sáré yìí inspect ilé ni kọ́lé pàápàá jùlọ ẹ̀yin tẹ́ kọ́lé tó súnmọ́nú gbó tẹ́ fẹ́ enjoy nature tàbí tó jẹ́ new site tí lè jìnnà síra wọn tàbí tí ìsáàsì gbòòrò tán ti lè bá yín rí tán ti lè mójútó tẹ́ ẹ sì ń kọ́ lọ́wọ́ tẹ́ ẹ ti wá gbàdúrà títí tẹ́ ẹ náwó tẹ́ ẹ nára tẹ́ ẹ ti wá ṣerúfìn bí èèyàn bá sì ṣerúfìn wọ́n tún máa ń dáná fún àwọn kápẹ́ńtà nítorí nǹkan gidi ni èèyàn bá kọ́lé kò sí bó ṣe láàrin tó bí ò bá ṣe rúfin kò tí ì bà sí rí bí irun orí ṣe ń bà sí rí orí tẹ̀ẹ̀kan ọwọ́ tó ń bà sí rí ọwọ́ tẹ̀ẹ̀kan ẹsẹ̀ ń bà sí rí ẹsẹ̀ wá dúró létí arákùnrin kọ́ ẹ wo bó ṣe rúfin regede àwọn Àbòkí sì lọ ọbẹ̀ wọ́n sì tú gbogbo rúfin olówó iyebíye rúfin tó bá gbà mú tẹ́lẹ̀ ń ṣe láyé ìsìn Gerard àbí kí náà ń pè náà kì í sówó kékeré o ẹlòmíín ná 15 million ẹlòmíín ná 10 million bó bá ṣe gara sí ni o wọ́n sì gbábẹ́ lọ wọ́n sì rè ká gbogbo rẹ̀ tí ìsòjò ló ka ìjì òjà ń bẹ́ ò hàn gangan nìjẹ́ ṣe ra àwọn Àbòkí plan wọn fún ilẹ̀ Yorùbá fúnlẹ̀ Ìgbò kò dáa o àti bíi pé wọ́n gbóúnjẹ lẹ́nu àwa Yorùbá àti Ìgbò náà ti bẹ̀rẹ̀ o wọ́n àtáàkì àwọn àgbẹ̀ ẹ̀tún wo tán ṣe ní ìsìnjẹ́ wọn fura ládùúgbò yẹn àti kò mẹ́wọ́ ẹja dé ọ̀dọ̀ arákùnrin tọwọ́ báyìí àti ẹ̀wà àmọ́ bóyá ọmọ Ìgbò lòun àti ẹ̀mẹ̀yà tó ti wá ṣùgbọ́n oríṣiríṣi ìbọn náà bá nínú mọ́tò rẹ̀ ẹ bá rí bó ṣe stọ́ọ̀kì ẹ̀ sínú mọ́tò ẹ̀ tí ẹ̀ lè bìlíìfù bí ìbá ṣe wípé àwọn agbófinró tójú wọn tó ẹ̀ńgbà tọwọ́ sì bá náà ní ju ewu omi tó stọ́ọ̀kì ẹ̀ sí tẹ́ẹ̀ bá ti ẹ̀rí kan tó kó sínú lẹ́gbẹ̀ẹ́ ibi tí carburetor máa wà nínú bónẹ́ẹ̀tì báyìí àti ẹ̀gbọ́ tẹ̀yìn wípé wọ́n rọra sí i wọ́n páàkì ẹ̀ dáadáa àwọn ará bíi ṣé ẹ rí Nàìjíríà mo ti sọ wípé tán bá ń pè nǹkan ní decadency tí nǹkan ti jẹrà wọnú ara wọn gbogbo ibi tẹ́ ẹ lè ronú sí lọ́dọ̀ àwọn ọ̀dọ́ ni o lọ́dọ̀ àwọn politician ni o lọ́dọ̀ àwọn olórí ni o ọ̀dọ̀ àwọn ọlọ́pàá ni o lọ́yìn ministry àwọn òṣìṣẹ́ ìjọba ni o gbogbo ẹ̀ ti dẹnu kọlẹ̀ ní school ni o gbogbo ẹ̀ ṣe rí gbogbo ẹ̀ ó wá dẹnu kọlẹ̀ sígbà kan náà torí ẹni tere èjì tere wọ́n ti ń kíní yẹn wọ́n ti ìwà ìbàjẹ́ ti wọ̀ wọ́n lẹ́wù tẹ́lẹ̀ wọn kò tètè hàn ṣùgbọ́n ìgbà tí ó wà hàn síta ẹ̀ẹ̀kan náà ni gbogbo ẹ̀ hàn. Yeah, this place now. Leave and let it go closer to Go, the come close. This is the magazine. The paste One of on the magazine. Here's the pencil. Oh, inside there. Will it open that? Okay, that one. Have you seen the gun? Yes. Be careful. This is the magazine. English, raise it up. Let me see. English. Wow. This is nice one. Read the rest of the magazines. Yes, another magazine. Another magazine. ẹ̀yin náà wá bá ń wo ibo ni Nàìjíríà ti fẹ́ bẹ̀rẹ̀ ẹ̀yin tẹ̀ nírètí nínú Nàìjíríà ibo náà ti fẹ́ bẹ̀rẹ̀ ilé nínú 100 bí ìgbà tán bá kàn mú ìdá kan nínú 100 lélẹ̀ tẹ̀ rí yìí o àwọn tí ń ṣiṣẹ́ ìbàjẹ́ pọ̀ o àwọn tí wọ́n ní àwọn nǹkan ìjà olóró báyìí tán fi ń han àwọn èèyàn léèmọ̀ tán fi ń ṣe ajínigbé tán fi ń ṣe bandit àti ẹ̀dùpẹ́ àwọn Haúsá náà ti ń sọ̀rọ̀ sókè díẹ̀díẹ̀ báyìí tẹ́ ẹ bá rí kan tí mo rí ó sọ̀rọ̀ débi wípé wọ́n mọ̀ọ́mọ̀ kọ́ àwọn ọmọ yìí láwọn ilé kéwú kan tán ń dálẹ̀ nílé Haúsá ní ìsìn screenshot ẹ̀dá ẹ bá ń fi sí ẹjẹ́ àwọn ohun tó sọ ó náà mọ̀ọ́mọ̀ kọ́ wọn ní ìpànìyàn ni bẹ́ẹ̀ bá farabalẹ̀ kan tó kọ ó ní Islamic Muslim ló náà Haúsá sì ní bẹ́ẹ̀ bá wó kọ rẹ o Shehu Ghazali Sadiq ló sọ bẹ́ẹ̀ o
ó ní Islamic terrorism is booming in the northern Nigeria because ó ní àwọn wọ́n ti ya wèrè sí díẹ̀ ẹ̀sìn. Ó ní wọ́n ń ṣí àwọn sùkúù kan tó ń pè ní Islamia madrasa. Ó ti ẹ̀fẹ́ jọ orúkọ ẹgbẹ́ agbésùnmọ̀mí tán náà ṣẹ̀ dálẹ̀ báyìí. Bó ti ẹ̀ jẹ́ pé ní Kwara àwọn ti Kwara ọlọ́pàá Kwara wọ́n ti fi léde wọn nírọ́ ni wọ́n ní kò sí ìṣẹ̀lẹ̀ wípé wọ́n pààyàn kò sì sí ìṣẹ̀lẹ̀ wípé ẹgbẹ́ agbésùnmọ̀mí tuntun kan bẹ̀rẹ̀ ní Kwara. Wọ́n ṣe deny ti Lukarawa ńgbà kan náà nù yóò sojú wa. Ẹ jẹ́ ń ka ọ̀rọ̀ Ọ̀gbẹ́ni ìtàn. Ó ní wọ́n indoctrinate àwọn ọmọ yìí bí mufti ṣe ń wò tó ní káwọn òbí rẹ̀ mọ́ kọ́ mọ́ wọn ń bọn n ò mọ bí wọ́n ti fẹ́ rí ìbọn o kọ́ wọn mọ́ ṣe ń wẹ̀. Ó ní wọ́n ń kọ́ wọn ní ìkórira in fact bí mufti gẹ́lẹ́ ni mufti Ìwó. Ó ní wọ́n ń kọ́ wọn bá ṣe ń ṣe ìpáǹle bá ṣe ń ṣe jàgídíjàgan tán pè ní jihadis lòdì sí non-muslims àwọn tí ì ṣe mùsùlùmí. Ó ní àwọn wèrè náà ń sí mọ́sálásí nílẹ̀ Haúsá. Ẹ jẹ́ gbọ́ mi yé dáadáa. Ẹ tún ní mo wà ẹni mo wà báọ́gọ́ tàbí kílẹ̀ mọ́ pé ìbò burúkú tẹ̀ mọ́ lò fún mi. Mi ò wà báigọ́tìrì ń tán sọ ni. Ó ní wèrè kankan lè dédé dìde kó sí mọ́sálásí kó lóun ti bẹ̀rẹ̀ kó sì pera rẹ̀ ní àáfàá àbí cleric kọ́hún tí ó sì mọ wàásù ìkórira. Bẹ́ẹ̀ náà ni mo gbọ́ fọ́nrán arábìnrin kan ó ti born again tí mo mí ni pé kì í ṣe pé ó di kìrìsìtẹ́nì o ṣùgbọ́n kíní ní ń gbé Gaza. Ó ti wá kúrò Gaza ó ti wọnú ayé àti ló ti wà civilized. Ó ti wọ̀ gbòòrò ayé ojú ẹ̀ ti là kò sì là sódì. Amẹ́ríkà ló wá wà ó wá ń tú àṣírí ìgbà kékeré wọn wípé wọ́n máa ń jẹ́ káwọn borí látòkè délẹ̀ pé wọ́n èyí sí ìgbà káwọn ṣiṣẹ́ láwọn tó jóbìnrin pé ṣùgbọ́n àwọn táwọn ò lọ mọ́sálásí pé wọ́n jẹ́ káwọn lọ mọ́sálásí. Wọ́n rántí ó ní wọ́n jẹ́ káwọn wọnú mọ́sálásí ní ọmọ kékeré mi ò mọ̀ dí lágbègbè ibẹ̀. Ó ní ṣùgbọ́n ní ilé àti gbogbo loudspeaker megaphone tán máa ń lò ní mọ́sálásí ó ní gbogbo preaching wọn làwọn máa ń gbọ́. Ó ní wọ́n kó àwọn ní tán pè ní ìkórira sí ẹlẹ́yà míì ìkórira sí ẹlẹ́sìn míì. Ó ní ìdí èyí ó ní wọ́n fi omi ìkórira náà fi wẹ́ẹ̀tì irúgbìn àwọn kórira èèyàn passionately láti bẹ̀rẹ̀ ayé àwọn ni. N tarakùnrin ìsọ̀npa rẹ̀ ẹ já kó ń bẹ́ o kán mọ́ ní àmọ̀jú ká mọ́ tẹnumọ́rọ̀ jihadis lọ. Ẹ já dọ́dọ̀ arákùnrin bàbá yìí ni a gbọ́ wípé ó kàn déédé ṣubú lulẹ̀ ló kú. Kámẹ́rà sì gbé bó ṣe kú ẹ̀yìn náà ó rí bó ti ẹ̀ jẹ́ pé kọ́kọ́ tọrọ omi pé kán fòun lomi. Ẹlẹ́ẹ̀kejì tí ìyàwó rẹ̀ rí bá alákọ̀ọ́kọ́ lélẹ́ ìbáyìí ẹ mọ̀ pé lọ sọ̀rọ̀ kan sí létí ìyàwó rẹ̀ ó tún padà lọ bá ìyàwó náà ló ń ṣe 60 ọdún láyé 68th birthday níyàwó ń ṣe ó tún ti fàyàwó rẹ̀ mọ́ra ẹ̀rí yóò ṣe sáìn pé kó fóun ní nǹkan mímu. Wọ́n nígbà náà wọ́n ní ara ti ń rẹ̀ sára. Wọ́n ní kò sí gbọ́dọ̀ mú mi wọ́n bá fi lè ṣe mistake ṣe tìrí báwọn wọ́n bá ṣe mistake fún lómi mu kíyàwó rẹ̀ tó pa ẹ̀yìn dà wípé kóun wá omi. Àwọn ò sì mọ̀ pé ó ti fẹ́ mú di lọlẹ̀ ó yá kíákíá a slow ẹ̀ ní o slow motion ní o kẹ́ ẹ bá wọn pé ìyàwó gan ò tí ì gbé ẹsẹ̀ bíi 4 kúrò lọ́dọ̀ rẹ o tó fi mú di lọlẹ̀ òpin ayé tiẹ̀ débà ibẹ̀ ló débà ó sì gbabẹ̀ lọ. Torí ẹ̀ mò ń fàsìkò ìró ẹ̀yin èèyàn wa ẹ jẹ́ ká ní òye nípa CPR. Ẹ mọ̀ jẹ́ ká mọ̀ fi gbogbo ẹ̀ ṣe it will not happen I rebook it rebook ẹ̀ ṣùgbọ́n ẹ̀yin náà ẹ̀ ní ìmọ̀ CPR wọ́n ṣe mọ́ resuscitate èèyàn tó bá mú di lọlẹ̀ báwọn táwọn dóòlà ẹ̀mí èèyàn tó bá mú di lọlẹ̀ báwọn wọ́n tiẹ̀ ní omi yẹn gan wọ́n ní wọ́n gbọ́dọ̀ fún mu pé wọ́n bá fi lè fún lómi mu. Àìmọye àwọn èèyàn ló sọ̀rọ̀ lórí fídíò yìí wípé ó ṣẹlẹ̀ sọ ń kó àwọn ó tọrọ omi wípé ìyẹn tiẹ̀ dúró mu mi tiẹ̀ ẹ̀ẹ̀kan tó mu mi báyìí ó gbòdì lára rẹ̀ ni ó gbabẹ̀ lọ. Wọ́n ní wọn ní ìdí láti fún wọn lómi. Bó ṣe múdi lọlẹ̀ yẹn wọ́n ní CPR ló tún kù kó tó di pé àwọn onímọ̀ ìlera máa dé. Ó ní first aid téèyàn gbọ́dọ̀ kọ́kọ́ sí. Àìmọye àwọn èèyàn náà máa ń lo kinní láti dóòlà ẹ̀mí wọn. Ó tiẹ̀ ní nǹkan kan tó máa ń fi síwájú lẹ́ńbì fún àwọn tí wọ́n bá ní irú àwọn àìsàn kan tó ti ń gbé rìn kiri. Wọ́n máa ń install kinní yẹn síwájú ilé wọn tó jẹ́ wọ́n máa ń pè ní ẹbí ìgbà tí wọ́n á ń fẹ́ atẹ́gùn sí wọn bíi tírú nǹkan báyìí bá ṣẹlẹ̀. Ó wà káàkiri ìgboro ń bì Nàìjíríà lèmi ò tí ṣọ́ọ̀ṣì ó yẹ kó wà nù ṣọ́ọ̀ṣì anytime lóru lè gbé ooru inú lè mú yẹn ẹlòmíì gan ò láìsàn lára
tó orunú ó kàn gbé anything anytime ló lè ṣẹlẹ̀ láàbí ò ní ṣẹlẹ̀ sí àwọn. Thank you. Enough is enough. We are here. Enough is enough. Thank you. They are playing politics with people like they don't want into this ground with that armor, with that ammunition. We have to cop this very particular area within a tinkle of a second. I know what kind of us can do. Good and fine. I know what kind of us can do. Good to go. How many parties are inside this bush? Good to go. Playing politics. They are playing politics with people. Big men are eating money at the above there. Saying that we should not even do that we should not go after them. That is for me. Okay. This is the full information for you people. Thank you. Thank you. Thank you. Thank you. Thank you. Yes. ó náà lẹ ti gbọ́ lẹ́nu àwọn tí wọ́n lọ ń dojúkọ àwọn Boko Haram àwọn terrorists yìí o wọ́n ní ìjọba mọ̀ sí wọ́n ń fi ẹ̀mí àwọn èèyàn ta káàdì ní à ń bọ̀ lórí fọ́nrán tẹ̀ ń wò yìí àwọn Boko Haram tán náà rí pẹ́ǹtì rẹ o àwọn náà sọ̀rọ̀ wọ́n jó bí Kùránì lé wọn lọ́wọ́ wọ́n ní àwọn ti ronú pé wàdà ṣùgbọ́n ọlọ́pàá tẹ́ rí tí ń sọ̀rọ̀ yẹn ló ń tú àṣírí wípé information tó ní fún àwọn Nàìjíríà rí o wípé àwọn olórí àwọn politician wọ́n náà ń dà yín rú wọ́n náà ń pa yín o wọ́n ní kì í ṣe Boko Haram o torí wọ́n ní kò gbọ́dọ̀ gbà wọ́n ní wákàtí mélòó kan táwọn ò fi yanjú àwọn Boko Haram àwọn bandits nínú igbó náà ti lọ ń fèsì wọn ṣùgbọ́n àwọn náà nìkan mọ́ lọ ẹ jókòó ẹ mọ́ lọ bì kankan owó tó yẹ kán fáwọn kan fi jíńjà àwọn kan lè fi ṣiṣẹ́ dáadáa wọn ní fáwọn nǹkan ogun tó yẹ kán kó fáwọn wọn ní kó fáwọn ṣé ẹ ti gbọ́ báwọn èyí tẹ̀ ń retí wípé yóò dà bẹ́ẹ̀ bá ń gbọ́ pé wọ́n ń pààyàn Plateau wọ́n ń pààyàn Benue wọ́n ń pààyàn Londo ńlẹ̀ Yorùbá tẹ́ẹ̀rí wọn kàn dìde sí ní kánmọ́kánmọ́ wọ́n ní wọ́n mutí ilé wọ́n mu ọtí ilé wọ́n tún ń fi àwọn tán pa wọ́n fi wọ́n ṣe yẹ̀yẹ́. ṣùgbọ́n báyìí ẹjẹ́ àdọ́dọ̀ àwọn tó ti pààyàn rí bí irú wọn yìí tán wá láwọn ò pààyàn mọ́ táwọn ọ̀gá ológun náà láwọn ti de-radicalize wọn rí wọn mọ́ pa mí. bóun náà ṣe lè rí radicalize èèyàn tó mọ̀bẹ dání ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́ rí rí ìtàn wọ́n ti pààyàn rí o ọ̀pọ̀lọpọ̀ wọ́n ti mú ọ̀bẹ sí èèyàn lọ́rùn rí ipa àyà nípa bí ẹran bí ìgbà tán bá ń dúnbú ẹran ọ̀pọ̀lọpọ̀ wọn tán wọ funfun yìí o sàn ṣe rí radicalize sá. Reflect back, I see that what I'm doing is not good. That is why I felt to just repent to the Almighty God and leave what I'm doing. It's better for me to go and stay in peace with everybody. Go through a well-structured de-radicalization, rehabilitation, and the reintegration program. I'm confident that based on the therapeutic interventions this set of clients have undergone under the proficiency and watchful eyes of the local treatment team, as well as the Big 5 infantry tools that was administered to them, they have been inculcated with positive virtues. My joy, joy is coming, joy don't come, if wanna be like Odogu, carry out like Odogu, I got one Bona, now Odogu. The money long, Bona boy money long, that they tell me before, now I know. Bona boy don't send 20 million, oh son, what's it low, I pay grace, so money. I know the match, so the 20 million you said, same more you don't rematch. But I don't send the 20 million. So money. You can send the 20 million to me again. I need money. So money. I cannot rematch, but they will bring another person to beat. But it's not that for 40. At 40. But we're not. Full ni. Not be April Fool. Not be April Fool. wọ́n tó bù ó tún ti ń káṣá òtó náà lẹ́tí gbọ́ lẹ́nu rẹ̀ yẹn Burna Boy ìkànnà àwọn olórin àgbà ọ̀jẹ̀ nínú hip hop ló fún ní owó yìí lẹ́yìn tí òun àti arákùnrin ọmọ Igbo tán pè ní Speed Darlington tí wọ́n jọ ja ìjà ìṣẹ́ abẹ̀sẹ̀kú bí òjò tí Portable sì gbégbá orókè ṣẹ́ wá rí Speed Darlington ló ń bá Burna Boy fa gbọ́nmi sí omi òtó lọ́jọ́ sí lórí ọ̀rọ̀ arákùnrin rapper ọmọ Amẹ́ríkà kan tán mú tí ó ń fẹ̀sùn kan Burna Boy tọ́lọ́pàá fi gbé Speed Darlington lọ́jọ́ sí àwọn èèyàn ní bóyá torí ẹ̀ ló ṣe wá ń fún ẹni tó na Speed Darlington ní 20 million mo ní orí Portable ló sọ rí tiẹ̀ ẹ jẹ́ àkó ń bẹ́ o ẹ jẹ́ àwọn adákàndé ọ̀dọ̀ arákùnrin yìí ó ń ṣe selfie inú aeroplane ló wà inú air
peace aeroplane àmọ́ bí ti ń lọ bóyá ó ń lọ UK bóyá ó ń kó Nàìjíríà ní àbínú Nàìjíríà sí Nàìjíríà náà ni àfi bí turbulent ṣe ṣẹlẹ̀ o tí gbogbo ẹ̀ ń dún gbùgbùgbùgbù ẹ sì mọ̀ pé gbà náà ọmọ Nàìjíríà mọ́ rántí Jésù tó bá jẹ́ Kristẹni nínú èyí tó bá jẹ́ Mùsùlùmí yóò mọ̀ fa tẹ̀síbíyù rẹ̀ ní kólékólé ni èyí tó bá sì jẹ́ ẹlẹ́sìn ìṣẹ̀ṣe náà yóò mọ̀ pé ní tó bá mọ̀ wọ́n ní dàrúdàpọ̀ làwọn èèyàn bá bẹ̀rẹ̀ àdúrà o ní kíkan asádùpẹ́ bàálù ò já o. mọ́ lanu kọ́ ọmọ bèrè ẹ jẹ́ àdọ́dọ̀ arábìnrin inú ẹ̀dùn ayọ̀ rẹ̀ kún àwa náà fẹ́ bá yọ ní o ẹ wo owó tán fi tọ́ ní skul ibi tó ti jáde agboolé tó ti jáde rèé ó di lọ́ọ̀yà ó pass exam ẹ̀ last exam tí ó sọ di tí ó jẹ́ kó lè practice gẹ́gẹ́ bí lọ́ọ̀yà ó wá ń sọ fáwọn òbí rẹ̀ pé ẹ jẹ́ àgbọ̀ bó ṣe break news yẹn fáwọn òbí rẹ̀ ọmọ tí yín náà ṣoríire tèmi náà ṣoríire. Maria say the bar. Mommy say Esquire. Mama say the law. Maria say the bar. Mommy say the law. Daddy say Esquire. My lord. Any objection, my lord. Mommy say court. Maria say order. Oh, finally the Lord has done it. The Lord has done it. Tí abọ́ ọjọ́ àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ẹ já wá dọ́dọ̀ ọmọ yìí o ọmọ kọ́ o mọ̀mọ́ ní ẹ gbọ́ ṣé ọmọ kékeré ni ọmọ ìyá àbágbàlagbà ẹ wò bó ṣe rọra rẹ gún síbì kan àgbàlagbà lèmi ń wò kí ìsọmọ kékeré ẹ wo ẹja kó ń fẹ́ ẹja wọnú àkójọpọ̀ ròyìn lọ kárí ìpàdé Ọ̀gbẹ́ni Bobby fún ròyìn tàṣálẹ́ yìí. Mo jẹ́wọ́ Jésù Kristi wípé òun ló bá mi mo wá rìrì níwájú ìtẹ́ agbára ìyè ni ọba tó mórísun mi kí n tó dẹni ìtẹ́wọ́gbà ìjìnlẹ̀ ìfẹ́ àtòfarati ó kú kémi lè yé àwọn áńgẹ́lì ọ̀run wá ní wákàtí àdúrà ẹ̀mí mímọ́ sọ̀kalẹ̀ láti bá Jésù mi jíròrò láti sọ nípa agbára ni tí a ó fi ṣẹ́gun ikú ká lè pa Lúsíférì lẹ́nu mọ́ títí ayé óyá gẹ́stímánì ibẹ̀ ni Jésù ti gbàdúrà fún mi. Gẹ́stímánì ibẹ̀ ni àti agbo ìkorò mo rántí yẹn rárá aṣáájú agbo ìkorò ayé padà ó di dídùn ìkorò di dídùn in the spirit of Easter náà la wà ọdún àjíǹde orin ara àwọn orin àjíǹde la kọ mọ gbogbo iná lẹ́mẹ̀ẹ́ tó kọ ẹmọ ìjọ tó kọ ìjọ tèmi náà ti lọ rí ni ọ̀pọ̀lọpọ̀ àwọn tó sì jẹ́ aláṣọ funfun àwa náà wà ń bí àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run a kú àjíǹde o happy Easter Sunday lọ́wọ́ ẹ̀rọ ni mo fi wọlé lónìí ọwọ́ àjíǹde gbogbo ohun tó wá yẹ kó wà láàyè ní dáadáa tí èso fẹ́ sọ di òkú mọ́ wa lọ́wọ́ agbára àjíǹde ò ní gbà fún torí Jésù ti wọ inú the deepest ìsà òkú lọ ó gba kọ́kọ́rọ́ lọ́wọ́ ikú wá béèrè question lọ́wọ́ rẹ̀ tí ò lè dáǹdọ̀la ó ní ikú oró rẹ̀ dà ìsà òkú ìṣẹ́gun rẹ̀ dà Jésù ti yè títí ayé ẹ̀rù ikú kò bá wa mọ́ ọ̀rẹ́ ẹni Sunday kó mọ̀ di pé ẹ̀wọ̀n òwe wíyá mo fẹ́ bí Bíbélì jáde mo fẹ́ preach ìròyìn làwa kà ibà àròyìn náà ni o ibà kéde
fún Yorùbá Nation káfàtà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó tún mẹ́mí rẹ́mi àdáwọ̀ ọpẹ́ ìyìn ògo hallelujah ọ̀sánà iye sí ọ̀dọ̀ Ọlọ́run láti pàṣẹ ọmọ rẹ̀ Jésù Kristi Olúwa wa gẹ́gẹ́ bí àwa kìrìsìtẹ́nì ṣe gbàgbọ́ nínú rẹ̀. Eléyìí mo fi kí yín káàbọ̀ ìbà ròyìn náà ni o ìbà rìn gẹ́nìgẹ́nì tí kú míyàn ti kú rìn gẹ́nìgẹ́nì ó yá tí kú míyàn ti kú rìn gbogbo nǹkan lè ní wọ́n sọ ọdún rìn èmi náà ni ìbà òpaka ọkọ̀ òpèké yín gbogbo ẹ̀yìn òpèké èmi set kò sàrúgbó ń bí o ẹ tún lè pè mí ní ìbà fayọ̀pọ̀ tí ìbà confam èkó tó sẹ́ndẹ̀ ìbà yọ̀míkùn mi náà ní ìbà sanjọ́ abẹ́ǹkó ìbà sísọ lójú eégún ìbà lálàyé rèé o Ọlọ́run lójú orí bẹ́ẹ̀ ìbà ọ̀pàpà parada ẹ ti mọ̀ tá a ti mọ̀ parada èmi àtàyà nù kọ́mẹ́sẹ̀ ẹ̀sán yín náà ni torí yín náà ni bẹ́ẹ̀ ni ẹ pè mí ní ìbà allegedly ìbà reportedly gbogbo tá a bá gbọ́ gbogbo tẹ́ ẹ bá gbọ́ lórí ìkànnì lónìí kí ni o reportedly and allegedly ni ìkànnì yóò sí láti tẹnu àbùkù bá yẹn kankan nínú bá ṣe ń wá òótọ́ tá à ń jíjà òdodo àfẹ́ tanu àbùkù bá yẹn ṣùgbọ́n lẹ́ẹ̀kọ̀ọ̀kan tọ́rọ̀ bá di akínyẹmí ara wa a máa dá òkú padà fòlókò a máa fi ilé gan fún tó bá ju òkú kan á jù lẹ́ẹ̀méje kò jù bá náà lọ á times yẹ fún times 7 ṣùgbọ́n àìtẹnu àbùkù bá yẹn bí Nàìjíríà àwa ìṣépè ń bí ṣé èpè ò jánu ìjágun kí ẹ̀ tó wá máa ṣẹ́ fún nítorí ẹ̀ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan tẹ irú jẹta ní ìsìn tá a ṣẹ àwọn Fúlàní yẹn ó ká wa lára mo sì ní ẹ mọ́ bínú mo gba kíní lọ́wọ́ yín permission lọ́wọ́ yín ẹ̀yin náà sì ní àrò ti rọ̀ mọ́ àbí kò jù bá náà lọ torí àìfẹ́ ìpè kan ló máa yanjú ọ̀rọ̀ yìí àìmọye platform tó yẹ pé náà máa ń ṣẹ́ fúnra wọn ń bẹ àwa ìṣépè ń bí o àìṣẹ́ rárá bá rẹ́ lónìí tó ṣépè sínú kọ́mẹ́ǹtì gan àìlù wọ́n bá ti ṣépè ibẹ̀ ṣùgbọ́n lẹ́ẹ̀kọ̀ọ̀kan tá a bá ti rí pé irú wọn ṣe tàjẹ̀ sílẹ̀ ní plateau tán ṣe ìjọba ògbébèsẹ̀ kankan gbé ìpè tán ṣẹ́ lọ́lù ó dá o ẹ̀ẹ́dá mọ́ wọnú tí mo ti kíra mi délẹ̀ ẹ lè pè mí ní ìbá kọ̀ǹfàmù ẹ̀ kó tó sẹ́ǹdì ẹ̀ ẹ tún rí kọ̀ǹfàmù ẹ̀ orí òtítọ́ àtòdodo la gbéròyìn tiwa lé torí ẹ̀ la ṣe máa ń sọ wípé sàn léèyàn máa ń rìn ajé ní mú ní pẹ́kọ̀rọ̀ kẹwàá bá ń fọbalẹ̀ ibà kéde fún Yorùbá Nation káfàtà òmìnira làdúró tì nísàn kan náà ó dá oníkọ̀ọ̀kan èjèèjì ẹgẹ́ wọn máa gbé wọnú àwọn àkórí ìròyìn wa ibi tá à ń lọ jìnnà ibi tá yà ló pọ̀ gbogbo ibi tá dé àdírẹ́sì ibi tá à ń lọ torí bẹ́ẹ̀ bá ń lọ ibì kan tí ò bá má àdírẹ́sì kì í ti ẹsẹ̀ tó mú yàn lọ ibì kan nìkan ló gbọ́dọ̀ má àdírẹ́sì ẹ̀ ń tán jọ ń kọ̀wọ̀ rìn náà torí séèyàn kan níṣẹ́ mọ́ mú yàn lọ ibì kan Ọlọ́run ní mú gbogbo wa lọ Ọlọ́run ní mú torí ẹ̀ mo ṣe wọ́n sọ fún yín nínú ìrìn àjò Yorùbá Nation yìí ẹ ní máàpù tiyín kémi náà ní máàpù tèmi kí Kóìkì ní máàpù tiẹ̀ máàpù the grand map gan wà lọ́wọ́ bàbá wa Akíntóyè bàbá Sunday Igboho náà ní kọ́pì kí everybody ní máàpù lọ́wọ́ nítorí kí ni àjọ ń kọ̀wọ̀ rìn ni èèyàn kan ò méèyàn kan lọ Ọlọ́run ló ní ó sì sọ fún Abraham pé kúrò lórí ilẹ̀ yìí lọ síbi ilẹ̀ tí wọ́n fi hàn ọ́ ó ti ẹ̀jẹ̀ páwọ̀ ní kó lórí ilẹ̀ tán fún wa Nàìjíríà ọmọ ọkọ̀ ní àwálá ní ṣùgbọ́n àyẹ̀bá àjòrúkọ tuntun nítorí ẹ̀ jẹ́ kí òye yé ọ ìtumọ̀ máàpù tí mò ń sọ rẹ̀ jẹ́ kó yé yé ọ kó yé mi náà kó yé sódà tí ọjọ́ ìṣòro bá dé a lè jọ fi orí korí òye tiẹ̀ ó papọ̀ mọ́ tèmi kò wá ní dàbí ọ̀rọ̀ Fúlàní àti màálù tán ní ọ̀pá kan ní Fúlàní fi ń da màálù nígbàtí ibi tó bá nawọ́ ọ̀pá sí ni gbogbo wọn ó dà lọ gẹ́rẹ́gẹ́ ṣùgbọ́n tí gbogbo wa tó bá jọ yé wa ó ràn Sunday Igboho lọ́wọ́ ó jẹ́ kí ìrìn àjò yẹn kó dùn rìn fún àìní máàpù lọ́wọ́ àìgbà àìfòyégbé ló ń da ọ̀pọ̀lọpọ̀ láàmú lónìí lọ́la la fi máa ń rí àwọn kan wá ní wọ́n tó ti dalẹ̀ o wọ́n léèyàn kan tó ti ṣe bákan o wọ́n léèyàn kan lóhun ò ṣe mọ́ o ìdí nìyẹn tí mo gbìyànjú láti sọ pé iṣẹ́ gbogbo wa ni o kódà níkọ̀ọ̀kan èjèèjì alákọ̀ọ́kọ́ náà àkórí ìròyìn tákọ̀ mú wá fún yín lónìí ọ̀rọ̀ tí wàá pèsè jẹ́rà yìí o èbúté ibi tó gúnlẹ̀ sí lọ́dọ̀ àwọn ìjọba ó ti sú wọn kò yé wọn mọ́ ti General Danjuma àwọn náà ti fìgbà kan jẹ́ chief of staff rí lábẹ́ Ọbásanjọ́ ní ìjọba ológun lẹ́yìn náà wọ́n tún padà wá ṣe Minister of Defence lábẹ́ ìṣèjọba Ọbásanjọ́ nígbà tó di alágbádá wọ́n wá jáde síta níbi kan tó ti ń sọ̀rọ̀ láìpẹ́ yìí àná ni wọ́n ní ẹ defend ara yín
mo wá wo ọ̀rọ̀ yẹn wípé láìpẹ́ yìí DSS sọ pé ẹ defend ara yín, àwọn agbófinró kan náà sọ pé àwọn ò lè dá sí, ẹ defend ara yín. tí romi ṣẹlẹ̀ wọ́n defend ara wọn, gbàtàn defend ara wọn tán ó di wàhálà ó dà á pọn. ebi ìjọba ló ní ẹ defend ara yín, kí ló wá dé tí ìjọba táwọn èèyàn bá defend ara wọn, kí ló dé tí ìjọba tún fi máa mú àwọn tó defend ara wọn tí wọ́n mú àtàkà? ẹ gbọ́ kí ló dé? ó dà á sọ púpọ̀ lọ́rọ̀ lórí ẹ̀ lónìí o, bẹ́ẹ̀ náà ni a tún gbéra wa débẹ̀ á kọ́ra wa. ìwọ tó o bá fẹ́ defend fi ọgbọ́n defend o, kó o mọ́ bá jẹ̀bi bọ̀. èèyàn kan ló defend ara ẹ̀ nínú oko lọ́jọ́ sí tí Fúlàní fẹ́ pamọ́ bẹ́ẹ̀. gbogbo aláṣì tó tiẹ̀ wà establish báyìí pé Fúlàní làtàkà darandaran ó defend ara rẹ̀ lọ́jọ́ sí, ó pàtàkà rẹ̀ o, òun níjọba mú o. ọ̀nà wo ló lè gbà defend ara rẹ̀? tí tó bá ń gbọ́ defend ara rẹ̀ lọ́tún tó ń gbọ́ lọ́sí àmúbi tí General Danjuma ti sọ̀rọ̀ o. ṣùgbọ́n ọ̀dọ́ fẹ́ defend ara rẹ̀ náà pàápàá jùlọ àwa Yorùbá a sọ púpọ̀ lórí ọ̀rọ̀ yìí, lórí ọ̀rọ̀ defensive, torí ẹ̀tọ́ rẹ̀ ni láti defend. ṣùgbọ́n náà ló wá lè gbà defend tán ní sọ wípé you took law into your hands, tán ní sọ wípé irọ́ ni, tán ní yí mọ́ ọ lọ́wọ́, tán ní sọ di. ó dìpẹ́ndì lórí bó bá ṣe dìfẹ́ndì ara ẹ̀ ń bá fẹ́ pa ọ́, ó lè dìfẹ́ndì ara rẹ̀ kó yẹ pé wọ́n lọ́ọ́ pa, ó lè tó wá ká ọ mọ́lé tó gbébọn gbádà gbé gbogbo ẹ̀ tó sì ń yìn tí ẹ̀rí sì fi lélẹ̀ pé ó ń yìn lú ọ̀, ṣùgbọ́n tí wọ́n ti dira tọ́lọ́ ń yọ, tí wọ́n wá ráàyè gbàmọ́ ọwọ́ rẹ̀ tó fi ṣe ṣùtà fún ṣùtà tó fẹ́ ṣe fún ọ, tí wọ́n náà wá ṣe fún bó o ṣe lè kógojá náà ní sọ́dí ẹ̀sùn mọ́ ọ lọ́wọ́. à ń bọ̀ ń bẹ̀ lónìí náà ni tó ní ẹ̀rí tó fìdí ẹ̀ múlẹ̀ á mú ọ̀rọ̀ Danjuma wá fún yín. gbogbo àwọn tó ti ṣèjọba rí ní ìsìn ó ti wá súnmọ́ ọgbọ́n náà jáde wípé defend yourself. bàbá kú ń bẹ̀ á fún yín lọ́pdéètì lórí ti Benue tá a sọ fún yín pé èèyàn mọ́kànlá ló kú ní bí ìjẹta, wọ́n ti pé 52 o, kì í ṣe Plateau o, Benue tí Peter Obi fẹ́ lọ tí gómìnà wọn ní òun ò gbàlejò ní ìsìn yìí o, kó wọ́n wá o torí òun ò ní tó ń lè fi dáàbò bò ó. Nàìjíríà gbàtà rẹ̀ Tinubu tán bá fi ṣèjọba tán, Ọlọ́run ló mọ iye àwọn èèyàn tán kàpò ti kú. ìjàmbá lọ́tún ìjàmbá lósì. á fún yín lọ́pdéètì ó ti di 52 people báyìí táwọn Fúlàní pa. Fúlàní ni àwọn tó pa wọn. à ń bọ̀ ń bẹ̀ àwọn tó sọ̀rọ̀, àwọn aráàlú náà sọ̀rọ̀, bẹ́ẹ̀ náà làwọn lawmakers kan náà sọ̀rọ̀, àwọn asòfin wọn àwọn náà sọ ọ̀rọ̀ tó pọ̀ ń bẹ̀. ẹ̀kọ́ tí ń fojú mímu hàn báyìí bàbá kú ń bẹ̀ tán á wà sáré dé Èkó. á fún yín lọ́pdéètì lórí ilé tó dàwó lánàá. arákùnrin kan tí ẹwà tó jẹ́ wípé ibẹ̀ ní ti lọ́mọ jẹun láràárọ̀, èmi náà sì rántí bó ti ẹ̀ jẹ́ wípé àwa ìgbábọ́ lọ jẹun bẹ̀, lọ́mọ jókòó jẹun bẹ̀ ni, torí ọ̀tọ̀ ní kéèyàn gbábọ́ dání fẹ́ lọ ra oúnjẹ, ọ̀tọ̀ ní kó rè ra oúnjẹ. ṣùgbọ́n lánàá ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ wọn látẹ́ni tó gbábọ́ dání, mo wá ń wò pé tọmọ kékeré bá wà ń bẹ̀ tán ní orí rẹ̀ wà ń kọ́ àti búrẹ́dì, tàbí kan ní orí ráìsì wà tí ò sì tí ì kàn, torí àwọn olóúnjẹ kan máa ń wà bó ṣe jẹ́ pé ẹgbẹ́ títì náà máa ń pàtẹ sí tó oúnjẹ wọn máa ń dùn ju àwọn oní rẹ́sítọ́ráǹtì lọ. ẹ dé rẹ́sítọ́ráǹtì mi báyìí ọbẹ̀ wọn máa ń lami ni, ẹ sì dé mama put lójú títì tó jẹ́ pé ọbẹ̀ ìyá sílífà ọbẹ̀ rẹ̀ ó sì dùn yóò sì neat mọ́ tí ìso nídọ̀tí. àwọn pọ̀nmọ́ tí máa ẹ ti mọ àwọn pọ̀nmọ́ tí máa káwọn tí máa mú ta ẹ débẹ̀ ẹ jẹun yóò tẹ́yìn lọ́rùn yóò tún dùn. irú àwọn olóúnjẹ yẹn èrò máa ń pọ̀ ńbẹ̀. mo wá wo ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ lánàá yẹn wípé ọmọdé ó wà nú àwọn tí ilé dàwó mọ́ lórí. olóúnjẹ ń kọ́ ẹni tí ń ràn lọ́wọ́ ọmọ olóúnjẹ náà gbà míì wọ́n ì ní olùrànlọ́wọ́ míì ju àwọn ọmọ wọn náà lọ. kó má yẹ pé gbogbo ọmọ rẹ̀ ló wà ńbẹ̀. ní ìsìn wọ́n sátìrí èèyàn 5 tó kú, wọ́n dóòlè èèyàn 15 15 hospital náà wà o. oníkọ́lọ́n sáàjẹ́ kíjọba rántí tọ́jú wọn. a wà mú fọ́nrán arákùnrin tó lòun lọ ọmọ jẹun bẹ́ẹ̀ òun ti ẹ̀ ti lọ òun ti dé agbègbè ibẹ̀ òun àtọ̀rọ̀ ẹ̀ nǹkan kan ló kàn dáhùn dúró. àwọn wọ́ọ̀ kan báyìí ìṣẹ́jú àwọn bíi fíìmù ilé sì wò báyìí wọ́n á ń wora òun pé sóun wà ń bẹ̀ àbí ẹ̀mí òun ló jáde nínú òun àbóhun ti wà lára wọn ni. àti ọ̀pọ̀lọpọ̀ ń táwọn èèyàn sọ lórí àwọn tí wọ́n kọ́lé ikú ìjọba náà láwọn ó gbé gbèsè wọ́n láwọn ó mú ẹni tó kọ́lé mo ní kí ni tẹni tó kọ́lé
wọ́n ní bóyá kò kọ́ dáadáa, bóyá sìmẹ́ǹtì ò tó, àbí bóyá ó ti fi lé yẹn lẹ̀ ó ti pẹ́. Mo ní sófin wà tó ní ọdún báyìí ló gbọ́dọ̀ parí ilé ni. Mo ní mi ò mọ̀ ẹgbẹ́ ọgbẹ́ ẹ̀yin builders sí òfin wà, tí ò bá sí ó yẹ kófin wà, ó yẹ kó wà. Pàápàá jùlọ ẹni kò kọ́kọ́ mẹ́kì mínì sẹ́mi náà pé àgbà tó bá wúyàn lèèyàn lè parí ilé rẹ̀ náà, ṣùgbọ́n ṣe rí danger nífẹ̀ẹ́ tó nílé gan bí ò ti ẹ̀ wò ó nígbà tó ń ṣe tán bá ń gbé bẹ̀ tó bá ti wíìkì kan tó parí ẹ̀ yóò le láti gbé runú ilé yẹn. Náà bá ti ẹ̀ wá parí ẹ̀ ó yẹ kófin wà tí ó sọ fún wọn wípé ẹ gbé dé ibi tẹ́ ti bò ó òjò torí ó dà ń bọ̀ ń bẹ̀ àjọ fi ọ̀rọ̀ yìí ó wà dà sí àmú ọ̀rọ̀ wọn wá fún yín àti àwọn aláṣẹ ìjọba ìpínlẹ̀ Èkó níbi táwọn náà ti ń sọ wípé àwọn ò fi òfin mú àwọn tí òfin bá jalè lórí ó dà àmọ́ wo àwọn tán mú. Bàbá wa kó ń bẹ̀ tán, bàbá kó ń bẹ̀ àṣàrí yà lẹ́kọ̀ọ́ ní assembly wọn lẹ́kọ̀ọ́ ilé ìgbìmọ̀ asòfin wọn lẹ́kọ̀ọ́ ti ìpínlẹ̀ wọn. Bàtà máa débẹ̀ èèyàn kan sáà ń play orin loudspeaker. Mo ní mo mú rin yìí ẹni bò ló ṣe kọ́ ó ń sọ Maradona Maradona Maradondo Marado ẹ bá mi kí Maradona o ẹran tí orin yẹn kan pọ̀ ńgbà náà Maradona mo níta ní ṣé Maradona ti jí ni ebó ti kú àbẹ́ ìrántí rẹ̀ wọ́n náà ń kọ fún èèyàn kan tó ń gé àwọn èèyàn lége ní táwa ni wọ́n ní bọ̀dọ̀ Obasa bọ̀dọ̀ Obasa ti ń play ball ni wọ́n ní wọ́n play ball wọ́n ní ṣùgbọ́n àwọn ọmọ ilégbèmọ̀ asòfin Èkó ní wọ́n gé àwọn lége wọ́n yọ pátá àwọn wọ́n sì score. Mo ní bò náà sì ṣe kí ló ṣẹlẹ̀ gangan. Wọ́n ní lórí ọ̀rọ̀ ibi táwọn fẹnu kò sí náà ni wọ́n ní ẹni mọ́ ti ṣàlàyé ká sọ nínú comment section bọ́n ṣe gíra wọn tí Obasa tó sì score gbogbo wọn pátápátá tán fọwọ́ sí pé àwọn yọ Obasa wá padà wá nígbà téèyàn gbá home and away àwọn gbá home Obasa wà ní away ìgbà náà ìgbà tí Obasa ó fi padà dé òun wá yọ gbogbo káàdì ẹ̀ náà fi wá ń pè ní Maradona. Ẹ̀yin ò Maradona nígbà tẹ́yìn yọ nígbà tí ó sì lé ẹ̀ṣẹ́ jí ó wà nígbà tẹ́ yọ à ń bọ̀ ń bẹ̀ kò kàn wá o ṣùgbọ́n a mọ̀ fọ̀rọ̀ wọn pawọ̀ ẹ̀dẹ̀ lónìí náà láàmẹ́nu tó bẹ̀ lónìí ni kò ní dọ́là bá a bá wá kú ń bẹ̀ tán á wà dé ìjọ ní Rivers State labángbọ́tàn náà ń pariwo ẹ pé ICC ìyẹn International Criminal Court ó ní kẹ́ ẹ pè sí Tinubu ẹ bá wa mú mo bá bú ẹ̀rín lọ́gbọ̀n gàdá mo ní ṣe International Criminal Court lè mú Tinubu ni mélòó àwọn olórí orílẹ̀-èdè káàkiri tó ń ṣe àṣemọ́ṣe tí nǹkan kan ò sì ṣẹlẹ̀ International Court yóò bá yín mú Tinubu kí ló kẹ́ International Court pẹ̀lú ọ̀rọ̀ territory ẹ̀yin lẹ́jà fúnra yín lórí ọ̀rọ̀ fùbárà náà ni o mo bá ń wò tí èèyàn kan ló tiẹ̀ líìdì wọn bàbá onírùngbọ̀n yẹnkúẹ́ wọn ò pé sí bàbá yìí ti dàgbà bí irùngbọ̀n rẹ̀ ni ó jẹ́ ó dàbí ẹni pé ó ti dàgbà ṣùgbọ́n ó ń jọ bẹ́ẹ̀ òun náà ti lọ́jọ́ lórí òun ló ganu sí máìkì tó sàn sọ wípé kí àwọn international court kan wá wo ohun tí ń ṣẹlẹ̀ Nàìjíríà ó dárúkọ ti Plateau ó dárúkọ ti Benue tá a mú bọ̀ bẹ́ẹ̀ náà ló dárúkọ ti Rivers mo ní sẹ́yìn kún Rivers ni ṣe bí emergency rule yìí náà ni bẹ́ẹ̀ náà làwọn èèyàn sì ń ṣèwọ́de o àwọn obìnrin gbogbo ẹ̀ á mú àfúnyín nínú ìròyìn lónìí bàbá kú òǹbẹ̀ tán á wà dé Kẹ́ńyà ilé náà láà fi káàdì àwọn àkórí ìròyìn wa ńlẹ̀ lónìí á di Kẹ́ńyà o n tá à ń gbọ́ ní Kẹ́ńyà yìí ò fararọ́ o ọ̀rọ̀ tá à ń gbọ́ ní Kẹ́ńyà yìí wọ́n ní ikú tó ń pa ojúgbà ẹni òwe ní ń pa á fún ni wọ́n níbì kan wà ní Kẹ́ńyà ẹ̀ẹ́rì wọ́n níbi kan wà ní Kẹ́ńyà ilé ìwòsàn kan ni wọ́n ní àwọn Indians ló wà ń bẹ̀ mo ní wọ́n fi India lẹ̀ wọ́n sì wá dá ilé ìwòsàn ńlá sí Kẹ́ńyà mo ní ajá kí àwọn Kẹ́ńyà kú oríire wọ́n ní rárá o wọ́n ní wọ́n ń ṣe wọ́n ń sùta ni o wọ́n ń dá ẹ̀mí àwọn ọ̀dọ́ ọbẹ̀ légbodò wọ́n ní wọ́n ń ra kíndìnrín lọ́wọ́ wọn wọ́n ní wọ́n ń rà ní àbí wọ́n ń jí wọn gbé wọ́n ń yọ ẹ̀yà ara wọn wọ́n ní wọ́n jí wọn bí wọ́n ní wọ́n ń ra kíndìnrín lọ́wọ́ wọn ní sáà náà mọ̀ ta ní sàn ìṣe ìsàn ọmọdé àwọn àgbàlagbà tán ti tó tán ti mọ̀túnmọ̀ rẹ̀ wọ́n ní wọ́n ń tàn wọ́n ní wọ́n kó àwọn sales marketing agent síta mo ní lórí ọ̀rọ̀ ẹ̀yà ara wọ́n tún ní sales agent wọ́n ní bẹ́ẹ̀ ni wọ́n láwọn yẹn ni wọ́n lọ ń confuse wọn kì í ṣe conviction mọ́ confusion lélẹ́yìí
pé ẹ wá ta ẹ̀yà ẹ wá ta kíndìnrín ẹ gbàyè báyìí wọ́n ní $6,000 ni wọ́n ń ṣèlérí fáwọn ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn tó tà á wọ́n ní wọ́n fáwọn tó bẹ́ẹ̀ èmi ìná fóun 2,000 èmi ìná fóun 4,000 ìgbà tán wá náwó tán náà bá wọ depression náà wá padà sí di ọtí wọ́n bá bẹ̀rẹ̀ sí mùmùkùmù lára wọn ò bá yá mo wá wò pé bó lẹ́ẹ̀sì padà sí di ọtí wọ́n kìlọ̀ fún ènìyàn tó ṣe iṣẹ́ abẹ fún yín tán yọ kíndìnrín yín wọ́n wá ní oríṣiríṣi orílẹ̀-èdè ní lọ sí Kenya ní ìsìn ẹ̀rọ pé tọ́rìsì náà lọ sí ń bẹ̀ mo wá ní kí ni ìjọba wọn ṣe sí kí ni ìjọba wọn rí dá lára gbogbo ọ̀rọ̀ tó kan ọ̀rọ̀ yìí àmúbọ̀ wá fún yín lónìí bẹ́ẹ̀ bá wá ta kíndìnrín bẹ́ẹ̀ náwó ẹ̀tàn sẹ́ẹ̀tà kejì náà ni àbẹ́ẹ̀ mọ̀ tún mọ kíndìnrín ni essential part of the body money báyẹn bá wá jókòó ti pé òun fẹ́ máa ta ẹ̀yà ara rẹ̀ kó máa fi ṣòwò agbọ́tà àwọn ọmọ olóṣó kankan làwọn náà ń ta bó tẹ̀ jẹ́ pé kì í ṣe pé wọ́n yọ kúrò lára wọ́n yọ náà lára wọn ní ìsìn yóò tán pa wọ́n dànù ṣùgbọ́n proper olóṣó ní ìsìn òun náà ń ta bọ́dí ẹni tó ní ló fi ń gba tí ò ní òun náà ń ta ìhòòhò rẹ̀ ni ṣùgbọ́n àwọn ilé tó jẹ́ pé wọ́n gé ẹ̀yà ara wọn bẹ́ẹ̀ bá ta kíndìnrín kan tán tẹ́ ẹ ná owó ẹ̀tàn láàrin ọdún kan sẹ́ẹ̀rì ta ìka ọwọ́ ẹ̀rì ta ìka ẹsẹ̀ ni wọ́n sì rà yún torí wọ́n lè fi ké sí bẹ́sẹ̀ bá gé wọ́n lè fi ké sí bọ́wọ́ bá gé ojú mi gan wọn náà ti ń lójú oníke ìnira ò ní bá yín kò ní bẹ́ẹ̀ mi náà ẹ bá ọmọ hospital kan náà ń bì ọdún wọn máa ń tọ́jú àwọn yẹn di ìgbà tí wọ́n fi rí dónà o wọ́n máa ń tò báyìí ni specialist fún kíndìnrín ni wọ́n máa ń tò wọ́n máa ń ní date pé likely tó bá ní dónà wọ́n wà máa tọ́jú wọn di ìgbà yẹn a máa ṣe dialysis fún wọn ẹ ní ìṣòro tí ó kọjá èmi náà ní láṣẹ Ọlọ́run Èdùmàrè ó ṣe ní láàánú ṣùgbọ́n àwọn tó wá ń tàn gba kíndìnrín wọn ìgan ló tún wá ṣe ní láàánú jù torí lẹ́yìn ìgbà tán bá yọ kíndìnrín ẹyọ kan tán ó ní àwọn ìtọ́jú kan tó yẹ kán máa fún wọn kíkejì mọ́ bá pakọ̀ ó ní àwọn ìtọ́jú kan tó yẹ kán máa gbà ọ̀pọ̀lọpọ̀ wọ́n wá bẹ̀rẹ̀ sí ní di aláìlera lẹ́yìn bí oṣù bíi mélòó tí wọ́n ti gba ìyẹn àwọn tó yọ yẹn wọ́n padà lọ bá wọn mọ́ ibi tán ti sá gbogbo ẹ̀ sáà dàrú dàpọ̀ bí ẹsẹ̀ tẹ́lọ̀mù láàfin lè ìpọ́nmọ́ à ń bọ̀ ń bẹ̀ lónìí náà ni kò ní dọ́là. a ní rí jù báyìí lọ nínú gbogbo abala àkórí ìròyìn ní pápápá ẹ̀jẹ̀ àwọn transport sínú abala tí ó mọ̀ kan abala sánáwọlé ibà sánáwọlé yín náà ni ó ibà ìsọ pé pọ̀ọ́rọ̀ ẹ̀yin ìyá mi ó ti mọ yín lára ẹ ti ń sọ pọ̀ọ́rọ̀ ìyá mi hánà ó ń sùn yọ̀ ọ̀dà fún gbogbo yín mo rí bẹ́ẹ̀ ṣe sọ pọ̀ọ́rọ̀ ó yá mo fẹ́ yà yín náà nù kó kìkì pẹ́ kó dùn kó pọ̀ pápápá yìí pákà mo ti sáná fúláṣì sí lójú nínú abala sánáwọlé ètò ní alákọ̀ọ́kọ́ ń bẹ̀ jáde Ijebu State anybody ń jẹ́ bẹ́ẹ̀ wọ́n mọ̀ tí ń gbèrò Ijebu State ó ti wáyé ní ká sọ nítorí àwọn tìjẹ̀bú náà ti wá fẹnu kò báyìí o ìjẹ̀bú sì pọ̀ ẹ mọ̀ gbọ́ ìjẹ̀bú rẹ́mọ ìjẹ̀bú kinní kan àkárí ìgbò àwọn ti ṣàgámù wọ́n ní gbogbo wọn ti wá fi ọwọ́ wẹ ọwọ́ lè mọ́ wípé ẹ jẹ́ káwọn ṣe ìmọ̀ àwọn lọ́kàn káwọn dúró ti rí pé wọ́n yan àwọn jẹ ní 1976 àbí 1978 kan pé wọ́n yan àwọn jẹ ni pé kò yẹ kí wọ́n dá àwọn 1976 wọ́n ní arúmọjẹ náà ṣe fáwọn nígbà tí wọ́n dá ìpínlẹ̀ Ògùn sílẹ̀ pé kò yẹ kán dá Ìjẹ̀bú pọ̀ mọ́ Ẹ̀gbá pé ọ̀tọ̀ọ̀tọ̀ ni pé wọ́n dá wọn pọ̀ mọ́ Abẹ́òkúta province ní 1976 pé Ìjẹ̀bú state gbọ́dọ̀ wáyé o wọ́n ní Ìjẹ̀bú Òde náà dẹ̀ fẹ́ gẹ́gẹ́ bí capital àwọn o ẹ̀jẹ̀ àgbọ̀ bí ìpàdé ṣe lọ láàrin wọn àwọn ìlú mọ̀ká náà ni o bẹ́ẹ̀ náà ni Gbẹ́ngà Daniels Senator Gbẹ́ngà àwọn náà wà ẹ bá ń tẹ̀sí ilé agbára. Memorandum for the proposed Ijebu State with capital in Ijebu State, along with the proposed local government areas, subject to proper realignment of boundaries by the National Boundary Commission, is now ready for activation and conduct of the statutory referendum among registered indigents and residents in accordance with Section 81B, to be followed by other legislative processes as contained in Section 81C and D, respectively. The proposed Ijebu State is richly blessed. Timber, forests, palm oil plantations, cocoa, gold, diamond, granite, limestone,
tourist attractions, and many tertiary institutions. All of these locations have a right to self-determination. My responsibility is to facilitate as much as possible the demands and the desires of those people that I represent. And of course, 6 out of 9 local governments, without any doubt, is a clear majority. So I therefore have no qualms, and there is no dilemma in representing what the majority of my people want. ó náà lẹ́tí gbọ́ yẹn o, àwọn tí Rẹ́mọ wá ń yarí o, wọ́n ní àwọn ò bá Jẹ̀bú tán, àwọn ò bá Jẹ̀bú lọ òmu ni àwọn àti Rẹ́mọ sá. Èmi ti rò pé bóyá àwọn Sàgámù ni ó kọ́kọ́ fa wàhálà nípa àwọn ò bá Ìjẹ̀bú lọ, ṣùgbọ́n Gbẹ́ngà Daniels lẹ́tí gbọ́ tó ti sọ wípé àwọn tí ibi tóun ti represent gẹ́gẹ́ bí senator tó rò náà ló ń ṣagbátẹrù rẹ̀ wípé àwọn ni òun ó tẹ̀lé, pé kò ní kọ́nú kọ́wọ̀ kankan nù mọ́ ni ó dà bẹ́ẹ̀. Èèyàn ìfọwọ́ òsì júwe lé bàbá rẹ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ kan lèmi yọ́gbọ́ lẹ́nu wọn, self determination bò ní mọ̀ tún mọ̀ self determination ni, ṣé èèyàn máa ń ṣe self determination nínú country? Ṣé rí àwọn ará bí wọ́n mú òtítọ́ àti òdodo, wọn kàn fẹ́ tẹ̀lé ni, wọ́n fẹ́ gba state ní ìsìn, wọ́n ń pariwo self determination. Ṣé ìtumọ̀ èèyàn fẹ́ create state, ìtumọ̀ self determination nù? A jẹ́ pé àwa tá ń pariwo self determination lórí pé a fẹ́ dá dúró, a fẹ́ gbòmìnira nísàn kan náà gẹ́gẹ́ bí orílẹ̀-èdè kan, kò ní kọ́nu kọ́nu àmẹ́hẹ. Olóṣèlú ni o, in fact òṣèlú gan ló define bàbá yìí. Wọ́n tún súnmọ́ ààrẹ Tinubu, wọ́n wá lè dárúkọ self determination nígbà tó dọ̀rọ̀ pọ́n fẹ́ gba state. Ìwọ tó mọ òótọ́ tó wá gbé òótọ́ tiẹ̀ lẹ̀ tó ń tẹ̀lé ọ̀rọ̀ olóṣèlú àti ìṣe wọn, tó ń fi ìpasẹ̀ wọn rìn, ó tẹ́tán ni mo sọ fún ọ o, wọ́n gbọ́ olóṣèlú gbọ́ o, ó bá ti kàn wọ́n self determination níyì báyìí, wọ́n lè sọ gbogbo ẹnu wọn, wọ́n lè fi gbogbo ẹnu sọ, ṣùgbọ́n nígbà táwa ń pariwo rẹ̀ wọ́n sọ̀gọ̀. Òótọ́ mọ̀ dáa o. Ó dá òwe káàbọ̀ padà, ẹja wá sáré dé Ẹdó lọ́dọ̀ Ọ̀pẹ́bọlò. Kì í ṣe ìròyìn ìròmí lámúwá o, bí kò ṣe ìròyìn kan tá a gbọ́ tán ní Ọ̀pẹ́bọlò ló ń sọ wípé ó ní a ò ní wó ilé yín nìkan mọ́, mo náà wọnú wọn láwọn ajínigbé, mo ní àwòtọ́ mọ̀ ní ìtọ́wọ́ bá ti bà wọ́n ní ìsìn wọ́n ń wọlé wọn ni. Ó ní ti ṣetán báyìí, ó lóun ti fẹ́ tọwọ́ bọ̀wé ìdájọ́ ọkú fún wọn pé kán máa pa wọ́n, kán bá ti mú wọn kán máa pa wọ́n, ìdájọ́ ọkú tán fẹ́ máa ṣe fún àwọn ajínigbé ni. Gómìnà Ọ̀pẹ́bọlò ló sọ̀rọ̀ yìí láìpẹ́ yìí níbi tó ti gbójú iná wo àwọn ajínigbé o. Ó ní ìpínlẹ̀ Ẹdó máa bẹ̀rẹ̀ sí ní ṣe ìdájọ́ ikú fún àwọn ajínigbé, ikú lèrè ẹ̀ṣẹ̀ ajínigbé, pé àwọn ò ní wò wọ́n ràn mọ́. Ó fẹnu ara rẹ̀ ṣàlàyé àwọn èèyàn kan ní ó ti pọ̀ ju torí pé wọ́n jiyàn gbé. Mo ní àwọn tí ń jiyàn gbé kì í ṣe pípa náà fẹ́ pa wọ́n ni, wọ́n ń gbowó ransom lọ́wọ́ ẹlòmíì tán tún pa, bẹ́ẹ̀ wo ọta tán yìn lu Ọ̀jájú ní Ìdí. Pípa náà wọ́n fi báyàn ṣeré, wèrè níyàn, ìbọn tó sì ń lò ní ìsìn tó fi ń ọpẹ́rẹ́tì ó kọjá bẹ́ẹ̀, ó ju tàwọn ọlọ́pàá mi lọ. Ẹ jẹ́ agbọ́rọ̀ lẹ́nu Ọ̀pẹ́bọlò pàápàá. Those people, we are going to bring them to the public and execute them. That is the law. I will sign it. Ó náà lẹ́sí báyìí ó ní publicly bí ìgbà tí wọ́n sì wọ́n pa àwọn olè nígbà kan tó máa fi ẹ̀yìn wọn ti àgbá. Mo rántí ìgbà náà nígbà tí àwọn kí lorúkọ olè náà níní, nígbà tí àwọn aníní ń jà, wọ́n máa ń fẹ̀yìn wọn tàgbá ni. Mi ò rí ìwòran wọn rí o, àwa kéré nígbà náà, ṣùgbọ́n àmọ́ wò lórí tẹlifíṣàn, lórí BCOS àti NTA 2. I'm going to work with the security agents. They will be trained. We are not asking them to kill anybody. We say, catch them. I don't want community leader. You know, say me and they meet all the time. I don't tell them before, say, we are supposed to get registered. Anybody will come from our side, come join us. We are going to put your name down. Don't be say every day, one train apart from somewhere. If they upload people, we don't know who those people be. Let them spoil our name because we don't know them. And I want to appeal, let us live together as one family. Because place where peace day, nice development will come. Not be so? So please, let there be peace through me.
èmi rò pé dáa bẹ́ẹ̀ o gbogbo àwọn fúlàní tó tiẹ̀ mọ́ sòsì yẹn ṣùgbọ́n sán lágbára àti mú àwọn ará àbí àti wípé bàbá tó ní káwọn fúlàní àwọn Arewa community kán mọ́ wáyé rẹ́gísítà kán mọ́ kọrúkọ ara wọn sí ṣé Arewa community ló máa bá yín ṣèjọba yín ní Ẹdó ṣé bẹ́yìn lẹ máa mọ ọ̀nà tẹ́ máa gbà mọ àwọn tí ń wọlé tí ń jáde abẹ́ gbọ́rọ̀ ọ̀rọ̀ burúkú lẹ́nu ẹyẹ kan wá rẹ́gísítà tán bá rẹ́gísítà tán bá gbàbọ̀dé fún yín ńkọ́ ẹ̀yin ò ṣe mójútó àwọn tí ń wọlé tán jáde wọ́n ń já àwọn èèyàn wọ́n ń fi ọkọ̀ màálù já wọn tí ì mọ̀ nǹkan kan nígbà tí àwọn agbódegbà wọn gómìnà wọn ní Bauchi tán ti ń ṣagbátẹrù wọ́n sì ṣí ilẹ̀kùnlẹ̀ fún wọn tán mọ̀ gbàbẹ̀ wọlé láti Mali. Ní báyìí ẹ jẹ́ a sáré dé ọjà o ní kí la fẹ́ lọ sí láàrin ìjà àkárè gbọ́ bí price àwọn nǹkan ṣe wọ́n náà ni lórí bí ọdún ṣe wà ń tà wọ́n ní tòmátì tún ti wọ́n gan àwọn ọlọ́jà náà ń fọwọ́ gbá ọwọ́ ní báyìí wọ́n ń tẹ́wọ́ pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ pé kò sí ẹni tó wá bá wọn ra ọjà mú ní sáwọn èèyàn ò sọdún ni mọ̀ bá wá ra ta sàn ní ra síkìn ń bá ra síkìn kàn ní yóò ra ta ó dà bẹ́ẹ̀ náà láàmú yín désàlẹ̀ Èkó níbi tá a ti gbọ́ wípé wọ́n gbé ọjà kan kalẹ̀ kan nú àwọn lọ́mẹ̀ka àwọn ilé ìgbìmọ̀ asòfin lẹ́kọ̀ọ́ náà gbé ọjà kan kalẹ̀ ó wá dá price ẹ̀sìn méjì wọ́n ní ìmí gan bí ìgbà téèyàn lọ rà lọ́fẹ̀ẹ́ ni mo ní sí gbogbo Nàìjíríà ò ní yá lọ sàlẹ̀ Èkó báyìí ẹ jẹ́ àkọ́kọ́ mú yín désàlẹ̀ Èkó ká tó àbí ẹ jẹ́ àkọ́kọ́ gbọ́ tààrin jànà níbi tí nǹkan ti wọ́n ká tó lọ sàlẹ̀ Èkó. The beans is very expensive and they are not buying. Last week I came to market. The price is very different from this place that I came now, but it's very expensive. People are not coming in and the price of goods are stable now, but we don't have much customer coming in now for now. When I asked just for tomatoes were 1,500, of which it was a shock to me because I don't buy tomatoes for 1,500. The tomatoes, they are 15 rand. I'm still complaining in South Africa, but here in Nigeria you buy tomatoes for 1,500 to 2,000 rand. So if the government can look at that and then reduce the price, and then I will be happy to come back to Nigeria. But for now, I don't think I'm coming back. abẹ́ẹ̀rí ọmọ South Africa náà gbẹ́nu sí máìkì ó ní nǹkan wọn lọ́dọ̀ àwọn tó yìí mọ̀ ní ó dáa olóhùn ò ní wá mọ́ àfi tí nǹkan bá ṣẹnu rẹ̀ o ẹjẹ́ àdẹ́kọ̀ ká gbọ́ ibi tí wọ́n ti gbé ọjà kalẹ̀ fún wọn tí wọ́n sì mú price ẹ̀ wálẹ̀ gan-an ni wọ́n ti ẹ̀ ní ìmíì tó 75% tán fi mú price ẹ̀ wálẹ̀ mo ló dọ̀pọ̀. This is the fourth edition. We've done at Olowogbo, we've done at Onola, we've done at the Women Development Center. So this is Lagos Island. I sort of, in my head, divided into three because of my late dad. That's the late Oba of Lagos, Adeyinka Oyekon. So it's like Okofaji, Lafiaji, and Isaleko kind of thing. So this is Isaleko version, where we actually sell food for half the price or 75% off. It's a welcome initiative by the Honorable, especially this period when there is economic hardship in the country. So this will alleviate the sufferings of the people. I will appreciate her for all that is done for everybody over here, most especially less privileged. I pray that God will continue to bless her and her family in the mighty name of Jesus. We bought chicken 9,500, and we bought it here 5,000. Then yam, we bought yam here 1,500. Which we are selling 3,000, 4,000 outside. When I heard about it, I was like, no, this is so wonderful. I give kudos to the woman, Honorable Oyekon, for doing this. ó náà láti rí yẹn o amútìgbòrò wá fún yín bẹ́ẹ̀ náà la mú ti ibi tó ti specially organize market fún wọn lẹ́kọ̀ọ́ ìsàlẹ̀ Èkó tó ní kálukú sì ń yà tí wọ́n lọ ń rà á tínú wọn sì ń dùn bàbá rí n tó da àmọ́ mu wá adìẹ tán náà ń tà ní 9,000 nígboro ayé mo ti rò pọ́n lójú bẹ́ẹ̀ lọ ni nígbà kíní wọ́n mọ̀ tà ní 15,000 wọ́n ní àwọn ríra ní 5,000 bẹ́ẹ̀ náà ni wọ́n fún àwọn tí àwọn special people torí wọn fẹ́ pé wọn lóko tí ò dá àwọn special people they are special wọ́n fún wọn ní nǹkan lọ́fẹ̀ẹ́ tí àwọn honourable senator àwọn ọmọ ilé-ìgbìmọ̀ asòfin àti ti state àti ti federal tó bá lè ṣe nǹkan báyìí àtàwọn house of rep ìbá dáa kan organize irú nǹkan báyìí kó mọ̀ jẹ́ ìgbà ọdún nìkan kó mọ̀ jẹ́ ìgbàdégbà lóòrèkóòrè pàápàá jùlọ nígbà tí nǹkan tó bá wọ́n irú bóúnjẹ ṣe wọ́n ní ìsìn ara ọ̀nà tí ìjọba lè fi gbà kán fi create n tán pè ní state of emergency lórí ọ̀rọ̀ oúnjẹ òun lè rí yẹn. nínú abala sánáwọlé náà làwọn ẹja sáré dé ọ̀dọ̀ IMF àwọn International Monetary Fund wọ́n máa yá Nàìjíríà lówó wọ́n máa gba Nàìjíríà yànjú
tọ́rọ̀ bá ti di ọrọ̀ ajé àti ètò ìṣúná ọ̀nà wá jáde báyìí o wọ́n wà lára àwọn tán ní kí Nàìjíríà yọ subsidy ńgbà náà chief representative wọn tí wọ́n rán sí Nàìjíríà ńgbà náà ó wà lára àwọn tán fún àwọn olórí Nàìjíríà lọ́fun pé ẹ yọ subsidies ẹ̀ wọ́n sì ti wá yọ báyìí ṣùgbọ́n òun ṣe mí òun gbà mí àti wípé abánidá kì í bá ní gbé abánigbé kì í bá ní débẹ̀ abánidébẹ̀ kì í mójútó àbó ní bàbá sí kọrin bàbá Barrister orin yín ló ń ṣe máwọn ará bíi lára o wọ́n ti dálẹ̀ sọ́rùn àwọn olórí Nàìjíríà báyìí àwọn náà wá padà wá tán ní Tinubu economic reform is yet to ease poverty in Nigeria wọ́n ní kò tí ì dá nǹkan kan àwọn èèyàn tí ì mọ̀ lára wọ́n ní kò tí ì scratch surface pé ìyà sì mú ọmọ Nàìjíríà pé kàn fèbò lẹ̀ àwọn ní kàn gbègbèsẹ̀ lóòótọ́ àwọn wà lára àwọn tó tì wọ́n ṣùgbọ́n kó wá ọ̀nà míì wọ́n sì kìlọ̀ fún wọn pé ẹ mọ́ gbọ́rọ̀ lẹ́nu àwọn ará bíi wọ́n ń ya yín lówó lóòótọ́ ẹ̀yin lẹ́mọ bẹ́ẹ̀ ṣe ṣe ètò ọrọ̀ ajé yín àwọn náà wá ń bú wọn báyìí náà ń nà ká àbùkù sí wọn wípé kò tán àní abánidá ò ní bá yín débẹ̀ abánidébẹ̀ gan-an yóò rọra gọ̀dí sẹ́yìn báyìí ní tí ọmọ wòyìn lọ́ọ̀kan ta ni ṣé IMF làwọn ọmọ Nàìjíríà ó bù wípé ó ń fi ìyà já wọn ẹ gbọ́ ìròyìn ó bá wọn lábàádì bá a ṣe gbọ́. kódà nínú abala sánáwọlé ìròyìn táwọn fi káàdì gbogbo rẹ̀ lẹ̀ lónìí ẹjẹ́ àdọ́dọ̀ Natasha o gbogbo ẹ̀yin tẹ̀ ń bí wá wípé a ó fa pẹ̀lú ìròyìn Natasha sẹ́wọ̀n wípé àwọn agbébọn rè kà mọ́lé a sì gbọ́ páwọn ọlọ́pàá náà ti lọ ṣiṣẹ́ ìwádìí lẹ́yìn ìgbà náà wọ́n fẹ́ẹ́ fìdí òótọ́ múlẹ̀. Natasha ti wá jáde báyìí ó béèrè ààbò lọ́wọ́ ọlọ́pàá lẹ́yìn tí àwọn agbébọn kọlu ilé rẹ̀ pé ṣé ẹ mọ̀ wo òun níran ni ẹ ṣáà wà ńbẹ̀ nígbà tí wọ́n gba ìṣẹ́jú yín sáà ní ilé ìgbìmọ̀ asòfin senate tí wọ́n fi gba àwọn ẹlẹ́ṣọ́ ààbò òun sẹ́mọ̀ wò òun ràn ẹ̀fẹ́ kan pa òun. wọ́n ní Natasha Akpoti-Uduaghan sẹ́nẹ́tọ̀ tó ń sojú àárín gbùngbùn Kogi tẹ́lẹ̀ tí wọ́n sọ̀spẹ́ndì wọ́n ní ó ti gba ọ̀dọ̀ ọ̀gá ọlọ́pàá àgbà Nàìjíríà lọ pé kí wọ́n dá àwọn agbófinró tó ń ṣọ́ òun tẹ́lẹ̀ padà fún òun o sẹ́nẹ́tọ̀ lòun òun kàn sọ̀spẹ́ndì òun ni o. Natasha sọ̀rọ̀ yìí lọ́jọ́bọ̀ lẹ́yìn tí ikọ̀ agbébọn kan kọlu ilé mọ̀lẹ́bí rẹ̀ tó wà ní Obasa nípínlẹ̀ Kogi o nínú àtẹ̀jáde kan tí akọ̀wé ìròyìn asòfin tẹ́lẹ̀ náà fi síta pé lẹ́yìn ìgbà tí àbúrò Natasha tó jẹ́ ọkùnrin lọ sí ìlú rẹ̀ ni àwọn agbébọn ọ̀hún tí wọ́n ṣọṣẹ́ gẹ́gẹ́ bí Natasha sì ṣàlàyé ó ní àwọn agbébọn ọ̀hún rò pé òun wà níbi àbẹ̀wò náà ni pé wọ́n mọ̀ pé àbúrò òun ni ó bẹ ilé wò ó ní ìdí nìyẹn tí wọ́n fi kọlu ilé tí wọ́n rò pé òun wà nínú ìṣẹ̀lẹ̀ tó wáyé lọ́jọ́ ìṣẹ́gun náà ni wọ́n ti bà ilé mọ̀lẹ́bí Natasha jẹ́ èyí tí í ṣe ilé bàbá asòfin náà ilé bàbá rẹ̀ gan-an rí ìbàjẹ́ wọ́n rò pé ń bọ̀ wá kí bàbá rẹ̀ gẹ́gẹ́ bí Natasha fúnra rẹ̀ ṣe ṣàlàyé ó ní níjẹta àbúrò mi ọkùnrin ó mú àwọn agbaṣẹ́ṣe kan lọ sí ìlú mi Ìhímà láti wo ààyè tí wọ́n yóò lò fún àwọn iṣẹ́ kan tí mo gbà fún agbègbè mi ó tún ṣiṣẹ́ lọ gẹ́gẹ́ bí senator ọ̀pọ̀ pé wọ́n suspended wọ́n ní àwọn agbébọn yẹn rò pé mo ti dé sílé ni wọ́n sì wá kọlu ilé mọ̀lẹ́bí mi lálẹ́ ọjọ́ náà ọpẹ́lọpẹ́ àwọn civil defence àtàwọn aráàlú tó lé wọn a ti fi ìṣẹ̀lẹ̀ náà tó àgọ́ ọlọ́pàá agbègbè létí o a sì dúpẹ́ pé kò sẹ́nì kankan tó ṣiṣẹ́ o a rọ ọ̀gá ọlọ́pàá láti tètè dá àwọn ẹ̀ṣọ́ ààbò padà fún mi ní kíákíá. Natasha ní wọ́n lé ẹ̀mí òun ọlọ́pàá sì mọ̀ sí òun ti competition pé kí ló wá dé tí wọn ò fóun ní àwọn ẹ̀ṣọ́ ààbò kọ́sàmọ́ fún ọ láwọn tí ó gbàbọ̀dé bíi ti bàbá Bọ́lá Ìgè tọ́rọ̀ náà lọ jẹun ni wọ́n sì ń gba kọ́ọ̀lù léraléra ẹ̀ ṣàgbọ́ lẹ́nu ẹgbọ́ testimony ọmọ bàbá ṣùgbọ́n àwọn àmọ́ bóyá sínéètì ó ṣe takò bóyá ọ̀gá ọlọ́pàá náà bóyá wọ́n rí gẹ́gẹ́ bí ohun tó tọ́ láti fún ní ẹ̀tọ́ rẹ̀ gẹ́gẹ́ bí sínétọ̀ àmọ́ jẹ̀yìn làbá àní rí jù báyìí lọ́nà abala Sánáwọlé ní pápápá àyá ọ̀rọ̀ kan ó wá gbé àwọn èèyàn wa débẹ̀ nínú Easter edition lẹ́ni Easter Sunday wá gbé wọn débẹ̀ nínú abala àwọn olólùfẹ́ wa abala comment section gbóhùn wọn sókè gan-an ni o ká gbọ́ra wa yékéyéké.
ó yá o abalẹ̀ yẹn olólùfẹ́ wa rèé o kí wọ́n mọ gbóhùn yín sókè mi àyá ni o ẹ jẹ́ wá tán máìkì mi ìyá wa Comfort Adogeri n ò gẹ́ẹ̀tì àmì orúkọ yẹn mọ́ bínú o wọ́n ní Wike does not know he is calling on a higher ni o ó tún high ju higher lọ blood pressure someone should tell him to calm down or you want Rema to sing his songs to you you're old now and shouldn't be vibrating like this ẹ fílẹ̀ o ẹ mọ̀ bá sọ nǹkan kan tó mọ ìtumọ̀ ìgúnpá ìfúnpá ní ọ̀rọ̀ òye dáadáa mo sì máa pariwo gan ẹ máa jẹ́ mi gan láyà bẹ́ẹ̀ náà ni àtìyàwó Fatima Abubakar wọ́n ní Sir Bobby ibà yànnànà mò ń jẹ́ yín o ẹ kú iṣẹ́ ẹ kú ètò Ọlọ́run ní tó làkàyè yín kò ní ìjọba pẹ̀lú àṣẹ Olúwa Èdùmàrè àmín sẹ́ńsọ̀ dára lọ́pọ̀lọpọ̀ ṣùgbọ́n ṣé wọn ò rí ṣe láì ní ka àwọn bòròrò àtọ̀rìn wá mọ́ ọmọ Nàìjíríà Yorùbá nation no going back ọ̀rọ̀ lẹ́sọ̀hún o torí àìmọye àdàlú tó ti dàpọ̀ mọ́ wọ́n ti kó ẹran mérò Nàìjíríà lóòótọ́ ṣùgbọ́n bí Yorùbá náà bá lè dúró déédéé ká lò ó torí bí eléyìí gan ó níyì ju election lọ toró ngan ni ó dìfà iye èèyàn tán fi mọ iye election àwọn Haúsá ń lo kínní láti fi jalè so tán bá lè dúró déédéé kán mú lọ́kùnkúndùn wípé sẹ́ńsọ̀ yìí kó nítumọ̀ kán fi iṣẹ́ takuntakun sí ẹ rí wípé ọ̀pọ̀lọpọ̀ n tá à ń sọ ìpẹ́ láwọn Haúsá tí ń halẹ̀ agbára wọn máa dínkù. bẹ́ẹ̀ náà ni màmá mi Bísí Mákànjú ọlá sẹ́yìn gbọ́ owó oníkẹ́ mọ́kànjú o Ọlọ́run ló mọ táìmù oníkàlùkù why is this man Wike think he is above the world kò lè rí iwájú tí ó lọ tí Ọlọ́run bá dojú ìjà kọ àtúnwá ayé ẹ̀yàn ní jòkó jẹ́ ó ti ní ìgbéraga jù Yorùbá nation náà wọ́n tẹ lọ́ọ̀bù sí a mọ́ mi wọ́n mọ̀ sọ Yorùbá yín nísìnyí o ẹ̀yàn ní jọ̀kẹ́ wọ́n mọ̀ sọ Yorùbá yín o ẹni gbogbo wọn láti improve lórí Yorùbá wa o mọ́ mi bí sí wọ́n mọ̀ sọ Yorùbá yín bẹ́ẹ̀ náà ni ìyá mi Ṣadé Ìbírónkẹ́ wọ́n ní at olórí Ṣadé lótò wọ́n ní Sir Bobby olóòtú ìròyìn tó mọ iye kú iṣẹ́ ọpọlọ o ọlọ́mọ ni ẹ ṣe o pẹ̀lú àtìlẹ́yìn àwọn Fúlàní ń ṣe ọdún fún àwọn repentant Boko Haram the seat of Mori Yorùbá nation yóò tiẹ̀ jẹ́ yọ́nú ìròyìn lónìí no going back freedom for CSI ọ̀sà kàkà kí Olódùmarè mú kí àyà fún ọdún o aṣọ ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé wọ́n tẹ lọ́ọ̀fù ọdún Easter ṣe wọ́n kó nǹkan panu sí rose flower iná mo rí lẹ́gbẹ̀ẹ́ kan bẹ̀rùn ó dá àwọn ẹja tẹ̀ iwájú o à ń lọ sọ́dọ̀ ìyàwó Bọ́lájí Bentai wọ́n ní 60-year limit is too small at least 70 years is still okay but what we even want is division. Nigeria is not one country. They should just allow us to go on a separate way. No unity, no equity, no progress. Bẹ́ẹ̀ náà ni at Vision Wonder wọ́n ní 60 years is not too small. Ntẹ́mi kan rí ni wípé ṣé rí age limit yìí ó tún máa tètè jẹ́ kí ìrìn àjò Yorùbá nation yá abẹ́ ìròyìn rẹ̀ nítorí ṣé rí tá a bá fi kán tiẹ̀ tún dínkù ní tèmi kán sì tètè ṣe tán bá tètè ṣe kán dínkù irú ààrẹ Tinubu ní ìsìn ó fẹ́ ṣẹlẹ̀ kejì òní sí ń bẹ̀ mọ́ àsìnkáná ti bọ́wọ́ lù báyìí bí bá ṣe ń sọ̀rọ̀ irú ààrẹ Tinubu ó fẹ́ ṣẹlẹ̀ kejì òní sí ń bẹ̀ mọ́ ẹni tí ó bá wọlé síbẹ̀ tí kíní bá tiẹ̀ máa wà ẹ máa rí wípé òun ló máa ṣàgbọ́dẹ̀gbà bí Nàìjíríà ó ṣe pín nítorí by age limit tá a bá fi age limit wò àwọn tó fẹ́ kí Nàìjíríà pín gbogbo àwọn tó fall below 50 I mean major percentage of àwọn ọmọ Nàìjíríà tó fall sí àwọn ọmọ Yorùbá lèmi ṣùgbọ́n ní Nàìjíríà náà làṣìwà anyway ìrìn àjò yẹn tètè yà kíákíá nítorí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó fall sí within that age bracket wọ́n ti make up mind wọn pé Nàìjíríà ò lè work mọ́ àwọn àgbàlagbà yìí náà sí wọn hold on to okùn tó ti rebété tó ti já
bẹ́ẹ̀ náà ni mọ́mí Tóyìn Ọládọ̀tun wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú ètò, inú mi máa ń dùn sí ìròyìn yìí, wàá inú yín ò sì ní bàjẹ́. Mo gbádùn ẹ̀ bí òyìnbó ṣe ń gbádùn sìgá, wọ́n sì gbádùn sìgá lóòótọ́. ọkọ àwọn mọ́mí ọkọ òpèké olúwa máa fún yín ṣe òkú mọ́ bá wa ṣe ni mọ́mí. wọ́n tẹ lọ́ọ̀fù sí a, wọ́n kó nǹkan panu rẹpẹtẹ lé lórí ẹja fi ṣe Easter. mọ́mí Olúfúnkẹ́ Fájimólú wọ́n ní Bobby èló ní owó oṣù àwọn ọlọ́pàá ẹ̀kọ́ mọ́ tó nǹkan owó ìdákọ̀mù owó tí kò tán ìṣòro wọn òun ni wọ́n ṣe ń hùwàkíwà nítorí wọ́n ń wá owó lọ́nàkọ́nà kí Ọlọ́run ṣàánú fún wọn kí wọ́n gba Ọlọ́run láàyè nínú ayé wọn. àwọn ọlọ́pàá Nàìjíríà lẹ́yìn advice ban. bẹ́ẹ̀ náà ni ìyá wa Fausa Garba wọ́n ní ẹ̀kú ètò ìbá kọ̀ǹfàmù ẹ̀ àti àyà lótìtọ́ VDM ń gbìyànjú ṣùgbọ́n kí ó máa fi sùúrù àti ọ̀wọ̀ díẹ̀díẹ̀ sí nítorí ọ̀wọ̀ díẹ̀díẹ̀ lára ń fẹ́. Ọlọ́run á ràn òbí lọ́wọ́ lórí ọ̀rọ̀ ọmọ yẹn, ìsọkúsọ ní ìdúmẹ̀ ń sọ nítorí pé kò rí Tinubu wọ̀ ni. wọ́n ní irú kan náà ní gbogbo wọn wàhálà ń gbè sí ìjọba lẹ́yìn nítorí pé ó ti ń jẹ níbẹ̀ ni. Ọlọ́run á mú àwádé ilẹ̀ ìlérí Yorùbá Nation ní rọrùn. wọ́n tẹ love sí àwọn kó nǹkan panu tì. ìyá mi Josephine Aláwìyé wọ́n ní for now it is not the census that is the issue. The nation people are crying of hunger. wọ́n ń pààyàn, ebi ń pa àwọn èèyàn, ìyà ń jẹ wọ́n. is massive all around the state. Solution should be objective to these crimes. so that wọ́n ní kò tí ì yẹ kán sọ̀rọ̀ sẹ́ńsọ̀ báyìí. kò yí gbogbo òṣòro tẹ́ wá mẹ́nu báyìí kò lè lójútu. àwọn ẹ̀ṣẹ̀ rí sẹ́ńsọ̀ lifeline mọ́ ní sẹ́ńsọ̀ planning ni gbogbo òṣòro tẹ́ ń sọ yìí wọ́n fẹ́ dá yẹn kò lè lójútu. àwọn ṣe rí allocation tán bá fi dá allocation tán fún àwọn state governor ní ìṣìjẹ́ ìdílé torí mo jókòó sọ̀rọ̀ yìí ni ó kàn lára. tán bá fi dá allocation tí wọ́n ń gbà lẹ́yìn ìgbà tán ti yọ subsidy ó ti tó tún ìlú ṣe mọ́mí, ó ti tó tún ìlú ṣe. owó wà lẹ̀ kì í ṣe problem owó, problem planning. ààrẹ Tinubu ní ìsìnbẹ̀ bá bí wọ́n lọ́dọ̀ wọ́n ń sẹ́ndì owó sáwọn aláìní. àwọn aláìní mélòó ló wà ń gbà. sẹ́ńsọ̀ ṣe kókó ẹjẹ́ á rí ìwúlò rẹ̀ o. àti wípé kò sígbà tí wọ́n ní ṣe sẹ́ńsọ̀ yìí kò sì ṣe ìgbà tán bá ìjọ òun tán fẹ́ sùn dì. ṣé ọjọ́ iwájú tán fẹ́ sùn dì ẹ̀yin rò pé Nàìjíríà ó dáa jù báyìí lọ? kó ń lọ ń bàjẹ́ sí ni. tèmi kan ní wípé ṣé rí tí ọmọ Yorùbá bá fi lè kúrò ara ń tà lè gbádùn lára ọmọ Yorùbá pé ó jó lóríire o. bọ́ ọmọ Yorùbá báyìí lè kó ń bẹ tó bá jẹ́ ọmọ Fúlàní àbọ̀mọ Haúsá èyí máa kó wọn pọ̀ ni wọ́n jọ gbàbọ̀dé fún ìran yẹ fún Nàìjíríà ni. tọmọ tẹ́yà míì bá go ohun orí àlééfà yẹn kọ́lọ̀ mọ̀ jẹ́ ká sì wà nù Nàìjíríà. tán bá ṣe sẹ́ńsọ̀ yóò tún burú jù. wọ́n dín ìran gbogbo ìran kù, wọ́n gbé ìran wọn sókè o. wọ́n làwọn pọ̀ jù o. ẹ já lọ tààràtààrà sọ́dọ̀ ìyá mi Ṣọlá Ọdúnmọ́sù iṣẹ́ ẹ sára ayé kọ kọ́mẹ́ǹtì lónìí. wọ́n ní ibà ọ̀páka ọkọ̀ gbogbo àwa òpèké bẹ́ẹ̀ ni èmi ni. ibà Fáyọ̀pọ̀ tiẹ̀ Olúwa máa bá wa ṣe wà mí o. àwa ń gbátùn yín o bó tilẹ̀ jẹ́ wípé mi ò ráàyè lọ títí lẹ́nu ijọ́ mẹ́ta yìí láti kọ́mẹ́ǹtì èmi náà ń kọ́ àwọn èèyàn ti sọ̀rọ̀ sí mi títí ìwọ ọmọkùnrin ò ṣe live show rally ń bọ̀ ẹ wò busiest schedule ni mo ní lọ́wọ́ yìí ṣùgbọ́n kò ṣeé má wò ní ìkànnì Ọ̀gbẹ́ni Bobby àti àyà love you loads love you too. ẹ bá ń kí ọ̀túnba mi àti mọ́ọ̀mí yín. bẹ́ẹ̀ náà ni ìyàwó Fausa Garba wọ́n ní ibà kéde Yorùbá Nation ó dára tí wọ́n bá sì mú éèjì yẹn dé 65 years mo láì bẹ́ẹ̀ ṣe kọ years yín. cheers Chicago mo ti dúró dáadáa o pọ́ọ̀rọ̀ Yorùbá Nation ogo yẹn bá àwọn tẹ love sí ya from Chicago. ẹ má bá ń kí gbogbo àwọn níbọ̀ yín o. mọ́ọ̀mí Adésọlá Ọládèjì wọ́n ní ìmọ̀tún ìmọ̀jọ ìmẹ́rin ní wọ́n ní kì í kalẹ̀ o. Yorùbá Nation ogo yẹn bá ìmọ̀ wọn ò ní jọ láṣẹ Ọlọ́run àwọn ọ̀tá Yorùbá Nation. wọ́n tẹ lọ́ọ̀bù sí àwọn kó nǹkan ìpanu wọn ní àfiṣe Easter sí adìyẹ wà nù rẹ̀ chicken. wọ́n tẹ̀ iwájú wọn ní sí Àtíkù ní ọmọ Nàìjíríà wà dìbò fún ewóléwó irú kan ọbẹ̀ kan. mọ́ọ̀mí Ṣọlá Ọdúnmọ́sù ọ̀rọ̀ yìí mú yẹ̀sì wá gan ni wọ́n ní patience tó mẹ́rin pé sùúrù tí gbogbo mẹ̀kúnnù máa fi kú tán nínú ìjọba olódo ìdẹ.
Mọ́mí Tinapaka, wọ́n ní Makinde was testing the presidential waters to see the response kó tó kan lómi. After seeing his rejection, he decided to leave gracefully by saying he did not want the presidency. Bobby, I told you not to trust that guy. If he says the sky is blue, go and check it. Because I really love Takari Ojú Bobby, you're simply the best. Ẹ ṣé mọ́mí, courtesy all of you. Tọ́lọ́run fi tì mí wọn ní wáyé tí wọ́n tẹ lọ́wọ́ alárànbarà sí mi o wọ́n bá ń kó rose flower mi lèmi nìkan ni mo ní gift wọn. Mọ́mí Anna ń sùn wọn ní Paul ẹ sọ pé Paul ẹ wá fàágùn ju Paul káfí sí exercise breathing wọ́n tẹ lọ́ọ̀fù sí àwọn kó nǹkan panu sí yọ̀ọ̀dà fún yín yọ̀ọ̀yẹ̀ yín kò ní yẹ̀ lẹ́ o. Mọ́mí Olúṣọlá Adébáyọ̀ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àfi tí wọ́n bá mú ọmọ yẹn àti ìyá rẹ̀ kúrò ní àdúgbò yẹn lọ sí ibi tí ó jìnnà réré ní ìpamọ́ Ọlọ́run kó ṣàánú fún ọmọ ológo yìí tí ayé fẹ́ ba ògo rẹ̀ jẹ́ ògo rẹ̀ ó sì tàn. Kò wá nítàn nìkan yóò rògòlò ìyá rẹ̀ ó jẹ́ ń bẹ Ọlọ́run tí ń kó yọ báyìí yóò kó yọ délẹ̀. At CNN Yorùbá wọ́n ní 55 years is the highest. We want young age. 60 years is too much. Wa ò lè sùn kakọrí síbi kan náà. Àwọn tí ẹ̀ ní 60 years yẹn gan ó tún ti pọ̀ jù. Wọ́n ní 55 ó ti dáa. Àwọn kan ní 50. At Kabir Bali wọ́n ní ìlú Benin Republic bí èjì bá kọjá 55 ó lè lọ fún ìbò rárá. Ìyẹn ní Republic of Benin. Abẹ́rẹ́ nǹkan. At Iyawo Olapeju calls wọ́n ní Wike just a simple advice o wọ́n fẹ́ fún ọ advice ni you are not looking well you are very very wọ́n ló rẹ̀ ọ́ nínú lóde wọ́n ní kó rè ìtọ́jú ara rẹ o wọ́n ní mọ̀ dára rẹ láàmú mọ́ health is wealth Yorùbá nation no going back. Ẹ fi ilé ẹjọ́ mọ́ ẹgbẹ́mi ara rẹ̀ gbóná o. Iyawo Olapeju calls apàdé ń bí náà wọ́n ní ẹ jọ̀wọ́ ẹ má advice Ṣèyí pé kí kó má gbé igbá ààbò ààrẹ o ó ní láti ná gbogbo owó tí ó kó sínú àjáde àpẹẹrẹ tí Sìkìrì bá fẹ́ ṣeré ẹ̀tẹ̀ yóò nìkan gbóhùn lọ sí odò rèéwẹ́ Ṣèyí Mákindé kárígò mọ́ ọjọ́ lọ́mọ wẹ̀yìn rẹ orin mọ́ ọjọ́ lọ́mọ wẹ̀yìn rẹ lẹ́ ń kọ́ fún yìí Yorùbá nation no going back wọn sì ṣe advice lóòótọ́ torí wọn ní gbóòótọ́ ń bá ń parọ́ fún wọn náà fẹ́ yá wá fún mi láyọ̀ Òṣòdẹ ẹ mọ̀ kú ọjọ́ mẹ́ta ó pẹ́ta àti rí kọ́mẹ́ǹtì yín wọ́n tẹ lọ́ọ̀fù sí àwọn ní mo kí yín Ọ̀gbẹ́ni Bobby happy Easter ẹ̀mí wá ṣe púpọ̀ rẹ̀ láyé àmì àṣẹ Ìdùmarè ọ̀rọ̀ ìlú Nàìjíríà ó gbẹnu tán Yorùbá nation no going back yeye oge from Texas yóò dáa fún yín mọ́ mi ókè mo wọ́n gbàgbé pé andu méjì lẹ́ni ẹ ti sọ fún mi lọ́jọ́ kan rí ìyá mi olórí tó kẹsàlá mi wọ́n ní ẹkú iṣẹ́ takuntakun yìí bá confam ẹkú tó send ẹ love you more wọ́n tẹ love náà sí àwọn I love you too mọ́ mi more and most more morest. At Queen Esther mọ́ mi ní 70 years is good for president Yorùbá nation from no going back from Chicago kódà advice tí mọ́ mi fún àánú. Bá mi fọlọ́run sọ́ta nímọ̀lá wọn ní ṣé ìgbà tí àwọn agbésùnmọ̀mí bá pa ìdajì ọmọ Nàìjíríà tán Ọlọ́run yóò fún wọn sí kò ní fún wọn sí lẹ́fẹ́ kọ́ o. Mọ́mí Dorcas Jalo wọ́n ní mo jókòó lórí àga ẹlẹ́sẹ̀ mẹ́rin àpótí náà wọ́n lẹ́sẹ̀ mẹ́rin ojú orí bákónì lẹ́sìn yọjú yọ̀ọ̀dà fún ibà mi ń kọ́ wọn ní wáyé tí gbogbo Netherlands náà máa bá ń kí wọn bóun wẹ́dà yín. Àtẹ̀rí Ògúnyẹmí wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ibo ni ẹ ti ń mú àwọn orin ìjáde báyìí kò ní rẹ̀yìn o. Àmì o wọ́n ní a tún ti jókòó ẹ ti jókòó de ìròyìn ó dáa èmi náà ti dé tán. Mọ́mí Monísọ́lá Rahman wọ́n ní ìgbà ńlá dogi gbogbo àwọn olè tí wọ́n ń pera wọn ní olóṣèlú kò sí nǹkan rere tó lè ti Násárẹ́tì wọn jáde àyà òkú àkójọpọ̀ ìròyìn tòní o. Bá mi kí Ọ̀gbẹ́ni Bobby Yorùbá nation no going back I love ìran mi ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá wọ́n kó nǹkan panu ránṣẹ́ wọ́n tẹ lọ́ọ̀fù sí o. Ẹja sáré dọ́dọ̀ bá mi Adétáyọ̀ Adégẹyè wọ́n ní ó bí Olódùmarè jẹ́ kí àwọn ìyá wa pẹ́ fún wa wà mí o ẹ jẹ́ káwọn àgbà yìí fún àwọn ọmọdé láàyè sọfẹ́ kú sórí ipò ni wọ́n tẹ lọ́ọ̀bù sí àwọn kò nǹkan parun sí wọ́n ní ìbùkún ní fún orílẹ̀-èdè Yorùbá from Newark New Jersey USA.
ṣe ń bá mi ọ̀dà fún yín ó dà pé kọ́mẹ̀ntì tòní bàbá represent dáadáa o bàbí amọ̀ tó tọ́ Adébẹ̀rọ̀ Kẹ́hìndé ọ̀dọ̀ bá mi là ń lọ ní ìsìn ẹ̀yin náà ti darapọ̀ mọ́ mẹ́mbà n ò ṣàkíyèsí tẹ́lẹ̀ o ẹ̀sìn yóò dà fún yín ó dàpọ̀ ti pẹ́ gan mo kàn ṣe ń ṣàkíyèsí ni wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú iṣẹ́ takuntakun tí ẹ̀ ń ṣe o sí ẹ rí àwọn ọ̀jẹ̀lú wọ̀nyí wọn ò lè fi ipò wọn sílẹ̀ bọ̀rọ̀ àfi tí òfin bá mú wọn bíi ti àwọn tó wà ní civil service 60 years of age or 35 years of active service bó ṣe ṣe òfin civil service tó náà ẹ bá rẹ̀ ní Sowore ṣe ń pariwo tó ń pe IGP ní ìlẹ́gà pé òfin mú ẹ bá rẹ̀ Tinubu ló tún lo elongated òfin executive power. Mọ́mí Dorcas Jalo wọ́n ní olódòdẹ wọ́n bú sẹ́rìn ààrẹ Nàìjíríà wọ́n bú sẹ́rìn bàbá ṣe ìyọ́kọ rẹ̀ mi ẹ̀ tún bú sẹ́rìn èyí lẹ́mọ tẹ̀ ń rònú tẹ̀ fi ń bú sẹ́rìn o. ẹjẹ́ àdọ́dọ̀ mọ́mí arábìnrin Oyíndàmọ́lá wọ́n ní ẹ kú iṣẹ́ takuntakun bàbá Ọ̀gbẹ́ni Bobby wọ́n kó nǹkan panu sí lẹ́gbẹ̀ẹ́ ìtumọ̀ ẹni pé mi mọ̀ nìyẹn ìṣe wọ̀ wáyà wọ́n ní Wike ṣe wá kú kìkì orí báyìí ìwọ Ọlọ́run ẹ bá wa kàn sí Wike pé ó ti gbé ayé rù kó gbé ayé kalẹ̀ kó bá ní àlàáfíà bóyá wọ́n ń ka sẹ́ńsọ̀ bí wọn ò ka sẹ́ńsọ̀ kò sí eléyìí tó kàn wá níbẹ̀ Yorùbá nìsan ni àwa ń fẹ́ o wọ́n tẹ lọ́ọ̀fù sí wa wọ́n kó rose flower lé wọ́n wá ṣàdúrà pé kí ọkàn wa Yorùbá kó balẹ̀ títí ayérayé àmín o. Báàmí Sunday Adébáyọ̀ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú iṣẹ́ takuntakun ẹ jọ̀wọ́ sí àsìkò tí àwọn oníjàgídíjàgan agbébọn apànìyàn gba gbogbo orílẹ̀-èdè Nàìjíríà yìí ni wọ́n ń gbèrò ètò ìkànìyàn Yorùbá Nation November wọ́n tẹ lọ́ọ̀fù sí a báàmí ẹ fún wa ń déètì ìgbà wo ni ẹ fún wọn ń déètì ẹ sọ déètì kábàá yẹn jíṣẹ́ déètì fún wọn torí sí ọjọ́ iwájú ẹ lè rò pé ọjọ́ iwájú Nàìjíríà rọrùn. Nàìjíríà ti rugi oyin mọ́mí Monísọ́lá Ramon wọ́n fún aládvice gidi pàápàá jùlọ gbogbo àwọn tó fẹ́ mọ́ dájà alẹ́ láàrin ọba méjì nílẹ̀ Yorùbá wọ́n ní àwọn tó sọ̀rọ̀ Aláàfin àti Ọ̀ọ̀ni Ifẹ̀ wọ́n ní orúkọ wọn a máa jẹ́ fìjà gbèmí má fowó gbèmí wọ́n lòun ló kọ wọn o àsìkò ìjà kọ́ ní ilẹ̀ Yorùbá láwà báyìí o wọ́n ní kì í sàsìkò ìjà láwa o wọ́n kó nǹkan panulẹ̀ alọ́wọ́ wọ́n ní àfẹ́yìn tẹ́ ń dájà alẹ́ kẹ́ ẹ fi ronú kẹ́ ẹ rè jókòó jẹ́ báàmí Dẹ́rìn Olúsùnmàdé wọ́n ní ẹ̀ka alẹ́ Ọ̀gbẹ́ni Bobby báàmí mo mọ̀ ń kí yín o wọ́n ní Mahmuda ní orúkọ terrorist group tuntun yìí o lóòótọ́ kódà wọ́n ti attack mo sì ń gbọ́ lọ́dọ̀ Koiki Media ní o wọ́n ti attack agbègbè kan ní Kwara State lónìí Ọlọ́run a máa sọ wa wà mí o Yorùbá Nation no going back wọ́n tẹ lọ́ọ̀fù sí a o so new business táwọn èèyàn tó ń ṣe rèé wọ́n dálé iṣẹ́ lẹ̀ mọ́ wọ́n ga o Mahmuda ìdáná náà sì mú dání àbí bẹ́ẹ̀ náà ni Báàmí Oríṣiríọlá wọ́n ní ibà kọ̀ǹfàmù ọ̀rọ̀ Nàìjíríà lẹ́rí yẹn ọmọ aláìlẹ́nìkan ní Interpol ti sẹ́ǹdì padà yẹn o ọmọ Adédoyin tí gbogbo wa nìkan wá láti ọdún mẹ́ta wọn kò tí ì rí gọ́ọ̀dé o Oríṣiríọlá from Dallas Texas yóò dáa fún Báàmí òótọ́ ọ̀rọ̀ lẹ́sọ torí mọ́mọ́ wa Ṣọlá Òdùmọ̀ṣù náà kín ọ̀rọ̀ yín lẹ́yìn wọ́n ní òótọ́ ọ̀rọ̀ lẹ́sọ kí ló dé tí Interpol kò tí ì mú ọmọ Adédoyin àwọn onírasẹ̀ mo bá yín ṣe yẹn mọ̀mọ́ wa tábà ti fẹ́ pèèyàn lóníranù wọ́n ní onírasẹ̀ sure they do their work selectively ọmọ Adédoyin mọ̀ wà ń bẹ̀ lóòótọ́ ẹ̀sùn ìpànìyàn náà fi kàn wọ́n àti bàbá rẹ̀ bóyá torí pọ́n sì ti mú bàbá rẹ̀ tó jẹ́ main suspect náà ṣe ń wò ó ràn bẹ́ẹ̀ náà ni bàbá mi Antimo wọ́n ní the census result will be very controversial as usual it probably will be worse than electoral vote result there will be a great glitch trust me. Mọ́mí Stella wọ́n ní ìmọ̀ gbogbo wọn ò ní jọ títí àwa máa fi rí ọ̀nà lọ èdè àìyedè àti mọ̀dàrú àjàtúká tó jẹ́ tìtàgbáàrin ló máa wà láàrin wọn títí tí gbogbo rẹ̀ máa fi fọ́jú pọ̀ fọ́pọ̀mọ́yọ̀ kí oníkálukú lọ́mọ jẹ́ orúkọ bàbá rẹ̀ kò jù bá náà lọ òótọ́ ọ̀rọ̀ odidi òótọ́ ọ̀rọ̀ lẹ sọ àti Kẹ́hìndé Àkànní bá mi ní Mr. Bobby ẹ bá wa sọ fún Mr. Koiki kó máa sọ Yorùbá bíi ti
ti yín òyìnbó rẹ ti pọ̀ òyìnbó rẹ ti pọ̀ jù from Chief Kẹ́hìndé Àkànní ọ̀dà mi ò mọ̀ gbọ́ Yorùbá débẹ̀ náà ọmọ UK èèbò pọ̀ ṣùgbọ́n wọ́n ń gbìyànjú díẹ̀díẹ̀ wọn náà gbogbo èèyàn ò lè sọ Yorùbá bíi tiwa báyìí náà bíbó wa ní bàbá mi àwa náà ò sì gbé èèbò àwọn kan ní àmọ́ sí èèbò tí mo ṣẹ̀ṣẹ̀ ní èmi gan rè kọ́ èèbò lọ́dọ̀ Koiki kí wọ́n á máa fi èèbò mi kí máa fi ju kí máa fi ju àdó olóró sọ́dọ̀ yín bí kí máa fi dà irú wọ́n sì ń lè ṣe pẹ̀lú èèbò. Ó ra àwọn ẹ káàbọ̀ padà sáàyà ṣe ń dáadáa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o happy Sunday lẹ́ẹ̀kan sí happy Easter Sunday lẹ́ẹ̀kan sí o ẹjẹ́ wá fi lè sí ń bẹ̀rẹ̀ papọ̀ o àjọ NIMET tó ń rí sí ojú ọjọ́ Nàìjíríà wọ́n ti ní kí ẹ̀yin èèyàn kẹ́ wà ní ojúfò wọ́n ní kẹ́ wọ́n fi gbogbo ara sùn o wọ́n ní òjò ńlá àtàrà wọ́n ní yóò bẹ̀rẹ̀ lónìí ọjọ́ Sunday o òjò ńlá gidigidi àtàrà wọ́n ní kẹ́ gbáradì o akànnì káfíń sí ń gbẹ́rẹ́ papọ̀ ni o gbogbo agbègbè tẹ́yìn bá wà wọ́n ní across Nigeria ní wọn dárúkọ ibì kan pàtó wọ́n ní òjò heavy rain àwa náà à ń bójú òfin ra lọ́wọ́lọ́wọ́ báyìí ó ti ẹ̀ lódò kan tó ń pè ní ìròyìn tí ẹ gbé káàkiri tán ní ká mọ̀ sún mọ́bẹ̀ o Liverpool ọ̀dọ̀ wa ló là kọjá ń bì. Ó dáa ní báyìí ẹ jókòó déédéé ẹ jókòó dáadáa ẹ jẹ́ àjọ sáàyàn ìròyìn tòní kájọ kún láwẹ́láwẹ́ àkọ́kọ́ nù ìròyìn báyẹ̀ bá pín kó kálé kó kápọ̀ ẹ mọ́ sí gbàgbé ẹ mọ́ bá tẹ̀ like yóò dà fún yóò yẹ kò ní yẹ lẹ́ àkọ́kọ́ nù ìròyìn tòní ẹ jẹ́ àdé Èkó. Wọ́n ní ó ti di òkú èèyàn 5 tí wọ́n gbé jáde lábẹ́ eruku níbi ilé tó wó lánàá lẹ́kọ̀ọ́ wọ́n ní ènìyàn 15 wọ́n ní àwọn yẹn wọ́n orí borí yìí wọ́n dóòlà ẹ̀mí wọn ṣùgbọ́n nínú wọn náà wà lẹ́sẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run wọ́n sá ti rọ́ọ̀sì wọn lọ sí ọsibítù. Wọ́n ní lórí ilé tó wó lọ́rẹ̀ẹ́ mẹ́ta lágbègbè Òjòdú lánàá wọ́n ní ẹni orí kó yọ ó di ilé o. Wọ́n ní arákùnrin kan tó rí kó yọ ló wá ń ṣàlàyé wípé ìṣẹ́jú ló mọ̀ sí ṣẹlẹ̀ òun fẹ́ẹ́ jẹ́ ń bẹ̀ torí ibi tóun ti máa jẹun nù láràárọ̀ tóun pé òun àtàwọn ọ̀rẹ́ òun tiẹ̀ ti dé agbègbè ibẹ̀ yẹn tán ti fẹ́ lọ jẹun. Ó ní àfikún ṣe ń wòkè báyìí ó dàbí fíìmù ni tí ilé yẹn wálẹ̀ lójijì ó ní ibi tó kọ́kọ́ ń pa òun ó ló sá lọ ó pòórá mo ní tẹ́lẹ̀ nǹkan yọ sá lọ ni. Mo wá ń wò pé àìmọye àwọn ọmọdé tán máa ní kán lọ ra oúnjẹ wá tán máa gbá wọlé lọ́wọ́ tán máa ní lọ rẹ ẹ̀wà wà ó ga o. Ṣùgbọ́n báyẹn jẹ́ agbọ́lẹ́nu arákùnrin yìí o ká sì tún gbọ́ ìgbésẹ̀ tí ìjọba ìpínlẹ̀ Èkó láwọn fẹ́ gbé nípa ẹni tó nílé àkọ́kù náà. Wọ́n láwọn máa fi jófin àwọn máa fọwọ́ òfin mú àwọn kan wá ní ilé náà ti pẹ́ níbẹ̀ pé kí ló dé tó fi sílẹ̀ láì ṣiṣẹ́ níbẹ̀. Mo ní ó lè jẹ́ tí ló bá ó lè jẹ́ pláǹtì ẹ̀ náà ò lọ déédéé mọ́ owó lè sáfẹ́rẹ́ lọ́wọ́ rẹ̀ pàápàá jùlọ lábẹ́ ìṣèjọba ìmílò kan ilé alájà méjì alájà mẹ́ta alájà méjì náà ti ẹ̀ pé ṣé ó wá jẹ́ téèyàn ò bá kówó kan pamọ́ ṣé ilé wa mọ̀ yára pàmò yára tí wọ́n kọ́lé 7 years 8 years ìwọ́n tó lọ ń bá mọ̀ fún ní kinní tó àwa gan kọ́lé tá a kọ́ mọ́ra wa tá à ń ṣe díẹ̀díẹ̀ ó kàn jẹ́ pé agbédébi tá a ti lè bò ayọ̀ yàrá kan nígbà náà ibi tí ọwọ́ eku mọ ló fi bọ́jú èyàn ò lè ṣe jágbára rẹ̀ lọ. The only thing tẹ́mi ẹja kọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu arákùnrin ká tó wá ṣàlàyé lórí ọ̀rọ̀ torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bọ́ ṣe ń kọ́lé lẹ́nu ọjọ́ mẹ́ta ní ìsìn rèé o sáfẹ́ do nílé tipá ti kúùkù báyìí rẹ̀ ò bá ti yọ wọ́n fi dẹ́mi àwọn ọmọ rẹ̀ légbodò wọ́n fi dẹ́mi aráàlú légbodò ẹja gbọ́rọ̀ lẹ́nu arákùnrin àtijọba ìgbésẹ̀ tán fẹ́ gbé káwá ṣe atótónu lé lórí bá a bá dé. I come here every single day to eat. So I was about coming, and this is my friend, the DJ, the official DJ. So I just got to Empire here. I was driving. I got to Empire here, and we saw the building collapse straight. Bros, I couldn't move. I couldn't do anything. I was just stuck there for like 10 minutes. The pillar shifted a little bit, and within 20 minutes, it fall down. Within 20 minutes, after the pillar shifted, you wouldn't know now. Something just shifted a little bit. I wanted to cement lára wọn. Bóyá nǹkan kékeré ló ń fẹ́ ṣẹlẹ̀ jàre. I wanted to move on. Within 20 minutes, ó dẹ̀ dà wálẹ̀. So people are still inside like this. You will see this car here. Somebody is inside. The person is still calling. Yes, now the person is still calling now. 10 minutes ago, the person was still calling because it's just his boot. He was just reversing. It's just his boot that the thing to wolu. Koto shele ni.
Is pretty slow. What's the question here? No, because we are having different information. They inform us that people are still under the rubble. So with that, we have to be systematic about it. We have to move from one layers to another layers. When we got to any layer, we will first of all look at it and make sure that there is nobody under the rubble. And after that, we move to another layer. It may have been under construction for 5 years even before that. So it's not a regular collapse. It's a collapse that may not be as a result of they not doing the right thing, but maybe the owner of the building just ran out of funds, or maybe there is litigation. I don't know why, but the building has been abandoned for 15 years. It's not a building that is expected to be occupied without the completion certification and fitness for habitation. That building is not fit for habitation. Anybody found under that building is actually carrying out what we call criminal activity. 7 people before the emergency services arrived. Ó dá ẹ̀ka àbọ̀ padà o gbogbo ọ̀rọ̀ náà lẹ ti gbọ́n ṣùgbọ́n àwọn èèyàn kan wá ń fọ̀ tìjọba pé kí ló dé tẹ́ fẹ́ mọ́ lé ẹni tó nílé káàkiri sẹ́yìn ò rí ń bẹ̀ ni pé sí òfin wà wípé ọdún báyìí la fún ọ o gbọ́dọ̀ fi kọ́lé o. mo ní the only thing tẹ́ lè fi mú ní wípé bẹ́ẹ̀ bá lọ wo orí rẹ́gísítà yín tẹ́ ìrúkọ bẹ̀rẹ̀ ń bẹ̀ bóyá wọn approve lé yẹn àbí tó bá jẹ́ pé wọ́n approve bungalow òun lọ ń gbé ní alájà ń tẹ́ lè fi mú nìyẹn ṣùgbọ́n wípé ẹ ó ti pẹ́ jù ó tètè parí rẹ̀ àfi tó bá jẹ́ pé òfin wà tèmi sì rò pé yẹ kófin wà àwọn èèyàn kan ní kí wọ́n sọ bẹ́ẹ̀ mọ̀ pé bọ́wọ́ èèyàn bá ṣe mọ ní kíní nǹkan lè yí padà nǹkan lè ṣàfẹ́rẹ́ mu ní rárá ó yẹ kófin wà torí ìgbà ẹ̀rùn ń bọ̀ ìgbà òjò ń bọ̀ ìgbà kan ń lọ ìgbà kan ń bọ̀ nígbà tí òjò ọdún 5 ẹwúrú ènìní ìsìn wọn ní heavy rain ni ó bẹ̀rẹ̀ àìmọye àwọn ilé tán ti kọ́ tì tó jẹ́ wípé omi ó tún mú wọn wọ inú foundation tán tí kọ́bà orí rẹ̀ kí sì ṣe inú nìkan ní máa ń wí kí n lé ilé tán bá tí ì ṣe flooring rẹ̀ náà kó o tiẹ̀ ti kọ́ tán gan ó máa rí pé omi ó máa wọnú foundation omi ní sì máa ń rẹ́ẹ̀kì ilé jù omi ní máa ń yìn ìrìn sìmẹ́ǹtì omi ní máa ń yìn ìrìn ilé tí ì ṣe pé concrete ló kọ́ káwa à ń bèlè ilé ìtàn tí ẹ̀ tí ìkọ́ débi rúùfù tí omi ń wọnú block ẹ sì mọ báwọn yẹn ṣe máa ń manage material wọ́n rántí gbà tí mò ń ṣe iṣẹ́ ilé kékeré kan gbà kan tí ọ̀gbẹ́ni yẹn sáà manage material mo ní kí ló dé tó manage material òun fẹ́ kí ẹ ti ẹ̀ kọ́kọ́ pa mo ní rárá mọ́ kàn mí lójú rárá ibi tó bá lò dé standard Èkó tán fi ń kọ́lé ni kó lò ibi tó bá lò dé ẹjẹ́ á lọ yọtọ̀ lọ́wọ́ ká lè fi mọ́ yọtọ̀ lọ́wọ́ ilé ìtàn máa ń ṣèkì dáadáa tí wọ́n vibrate ní kó bá ń yọ mọ́ yọtọ̀ lọ́wọ́ díẹ̀ ń ọ̀kanjú àìkanjú tún ló ọ̀rán díẹ̀ ni bó ṣe 100 blocks mo lè rà á lẹ̀ lónìí kó ti jẹ́ standard tí granite ó wà nínú ẹ̀ ibi tó bá yẹ kán fi pílà sí ó yẹ kí déètì wà ó téèyàn lè kọ́lé o pàápàá jùlọ tó bá tiẹ̀ máa gbé dé ibi tó ti bò ó léwu ṣùgbọ́n èmi mọ̀ wípé ìjọba náà ó ṣe iṣẹ́ wọn déédéé tó bá jẹ́ wípé wọn approve lé olókè fún arákùnrin tó sì torí àìmọye wọn náà ni wọ́n ń ṣe bẹ́ẹ̀ wọn ní approve lé olókè fún wọn lọ fi kọ́lé olókè ẹlòmíì gan ti kọ́lé tiẹ̀ tán tẹ́lẹ̀ tó tún lọ ń ṣe àjòmọ́ ó sì gbọ́dọ̀ gba approval ọ̀pọ̀ nínú wọn padà síbi tán ti ń gba approval ìjọba náà sì rèé kó tó di wípé ìṣẹ̀lẹ̀ láabi ṣẹlẹ̀ kí lẹ̀ ń ṣe lọ́fíìsì kan jókòó sọ́fíìsì ó yẹ káwọn department yẹn náà máa lọ káàkiri wọ́n bá sì lọ káàkiri náà owó ló bá dé wọ́n ti rówó gbà ó ti tán wọ́n ṣe mẹ́nu mọ́ kán máa lọ káàkiri wípé kán máa wo dọ́kúmẹ́ǹtì wọn ilé yìí òkè ó approve ẹ̀ ṣé n tó approve ẹ̀ sí rè ó yẹ kó ti parí ẹ̀ kí ló dé tí ò parí ẹ̀ ẹ lè yá ń lónù gbogbo ń tẹ́ ẹ bá lè ṣe láti dóòlà ẹ̀mí àwọn èèyàn tó bá sì jẹ́ wípé wọ́n ń kọ́ lọ́wọ́ ẹ máa lọ bẹ́ẹ̀ bá ti bá àwọn èèyàn tán ń sunú bẹ̀ ẹ lọ mú onílé torí wọn fààyè kéèyàn máa lọ sunú ilé àkọ́kù tàbí kéèyàn máa ṣe kinní ńbẹ̀ kéèyàn máa kí commercial activity ti máa lọ ńbẹ̀ irú bẹ́ẹ̀ ṣe rí tán ta oúnjẹ ńbẹ̀ yẹn tẹ́ ẹ ti kófìrí ẹ̀ kálẹ̀ ṣe iṣẹ́ yín dáadáa ní ìjọba Èkó ó yẹ kẹ́ ẹ ti sanction onílé yẹn pé ilé tó tí kọ́ tán
tó sì ní káwọn èèyàn wá mọ̀ tán tó sì gba yẹn síbẹ̀ kó mọ̀ ta oúnjẹ so mọ̀ sí àbó mọ̀ sí àbí ẹni kan dédé gbégbá síbẹ̀ ni ṣé kò gbàyè lọ́wọ́ rẹ kò sì ṣeé ṣe kéèyàn rí ìmọ̀ ta ọjà lórí ilẹ̀ onílẹ̀ lásán gan débi pé ilé tán kọ́ lọ́wọ́ ọ̀ àmọ́ bí ilé bá ti pẹ́ jù lóòótọ́ ẹ rí lé mi gan lórí ìnàró ibi kan la mú wá fún yín ní last 2 weeks ìṣèjúnú kámẹ́rà náà lílé yẹn sì ń yẹ̀ àwọn wọ́n sì máa kọ́ oríṣiríṣi ilé nínú Èkó yẹn náà báyìí ẹ rí ilé tí ò ní jù báyìí lọ polongo ní àárín ìsàlẹ̀ Èkó ní ọjà wọn ẹ lọ Balógun ẹ rí àwọn ilé yẹn wọn ní lè mí síra wọn gan ó ní lè yọ wíńdò atẹ́gùn bó ló ṣe fẹ́ mọ́ fẹ́ ẹjẹ́ àpò ń bẹ̀jà rí ẹjẹ́ sáré dé ọ̀dọ̀ Danjuma tó ti ń sọ wípé kí àwọn èèyàn kan mọ̀ dìfẹ́ǹdì ara wọn báyìí o mo ní interest nínú ìròyìn eléyìí dáadáa ẹ bá ń tẹ̀sílẹ̀ abẹ́rẹ́ ẹjẹ́ àgbọ̀rọ̀ lẹ́nu ẹ sárántí General Danjuma ẹ bá ti rántí àwọn Obasa nǹkan kan bó ti ẹ̀gẹ́ pa ayé Ọbásanjọ́ ó bá Ọbásanjọ́ ṣe dáadáa ó bá Muritala náà ṣe ṣùgbọ́n ológun náà ó tún fìgbà kan jẹ́ Minister of Defence ẹ bá ń tẹ̀sílẹ̀ agbára. I know we have a lot of problems, including security. As recently as 2 or 3 days ago, we've experienced kidnapping near Kashimila, and the threat of kidnapping will continue until we, every one of us, rise up and defend ourselves. It is quite clear the government alone cannot do it. I have warned very long time ago in a speech in Ukari that our people must be prepared to defend themselves. That warning is as valid today as it was when I made it. An old soldier is an experienced and practiced person, and so for 86-year-old retired General Theophilus Yakubu Danjuma, the one you know fondly as TY, there's quite nothing like facing reality, even when circumstances are unpleasant and difficult. So speaking at Takum, his hometown, the proud son of the soil said pointedly, let me quote him, "I told you before to rise and defend yourselves, and I'm saying it again, this time with even more urgency," end of quote. The message is, get weapons like your killers and defend yourselves. He added, remember they are human too. You have a right to stand your ground. Makes you wonder if this is not a call to arms. Kayode. T.Y. Danjuma, yes, it's two-pronged. Now, this call looks very, very appealing, acceptable to a good number of people who are aggrieved. But we must think about the consequence. We must think about the bigger picture. When we arm these weapons, how do we retrieve them when there's no more war? When you release the weapons. When we give them these weapons. So I believe strongly that as much as what he's saying, in my view, is wrong, but I believe in modifying it. And that's one thing that Wally was talking about. These weapons, in the name of vigilante, registered vigilante, where we can look at how these weapons are used, because there must be a level of monitoring. I think when people make statements, we should look at it scientifically, you know, not just on its face value. You know, who is this person making this statement? In the first instance, rationalize the message. General Danjuma is not just an ordinary person. He has been on the stage since 1960s. In 1963, he was part of the UN peacekeeping force. He was a commander of 3rd Battalion in Ibadan and took part in the 1966 coup. He was also commander of 1st Battalion. He was the general, he runs his military assistant. He was Minister of Defense. To IBB's testimonial, T.Y. Danjuma was president, you know. He was Minister of Defense. He was also Chief of Army Staff. He's not a frivolous person. He's also a successful businessman who has been, he resigned in the army in 1979, but he has been very active on the political stage of Nigeria since the 1960s, for more than 60 years of broken record. So if this man can be pushed to this extent to make this kind of statement, it's a big challenge for us. What do we do? So I believe that statement, legally, you can't ask me to go and carry arms. But why is he making such a statement? That's the modification. People are frustrated. The law of this country says you cannot just bear arms, illicit arms. But the law of nature
gives you the right to self-preservation when you are threatened. It is the first law of nature. Even when you see an animal, if you want to kill an animal, the first thing is that the animal tends to protect, not to talk of human beings. So when people are being killed senselessly, and you could see that video, people were excited, young boys, that look, oh yes, this is what we really want to do. And either whether he says it or not, it's already happening. People are already taking laws into their hand because they can't stand it any longer. So I think it's posing a challenge to the Nigerian government that something has to be done before it is too late. And I think we should toe the path of the DG of DSS, who has said that, look, let communities be armed in a regulated manner. Yeah. You train them psychologically. That's what I mean by the modification. Sure. So that it's not taken out of context. People will say, yes. Because after the revolution in South Africa, a lot of ANC people that were armed, there was increase in crime. In Liberia, the same thing. Until today. Era. So there must be regulation. There must be, the government must be involved to make sure that arms does not fall into people that will use it to settle personal score. ẹ káàbọ̀ padà lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀ mọ̀ ọgbọ́n tí gbogbo wọn ń sọ̀rọ̀ ọ̀gá DSS sọ àwọn ọlọ́pàá kan náà sọ bẹ́ẹ̀ náà ni àwọn agbófinró kan náà sọ àwọn àmì náà sọ ọ̀gá àmì kan náà tó ti jẹ́ intelligence kìíní òun náà sọ gbogbo wọn sàn sọ pé defend yourself òfin Nàìjíríà náà sọ pé you can defend yourself kò ní kó mọ̀ wọra rẹ̀ ràn tó o bá rí èèyàn tó fẹ́ wá sí ọ níbi wọn á gbọ́wọ́ tiẹ̀ fálágbáfọ̀ òfin Nàìjíríà ò sọ fún ó ní kó defend ara rẹ̀ ṣùgbọ́n ó léwu ìwọ tó bá fẹ́ defend ara rẹ̀ ẹ wọ́n sì wá ń pa àwọn àgbẹ̀ wa lóko tó ń pa gbogbo ẹ̀ asámọ̀ ń pariwo pé ẹ wọ offline mode ẹ wọ offline mode ẹ wọ offline mode torí bó bá defend ara rẹ̀ ó gbọ́dọ̀ fi ẹ̀rí lélẹ̀ wípé ẹni yẹn fẹ́ pa ọ́ ni ẹ wo ẹjọ́ tó ń dá fún arákùnrin kan tí Fúlàní fẹ́ pa lẹ́nu ọjọ́ mẹ́ta tí Supreme ní kan lọ pa tí àwọn òyìnbó kan wá àti ẹ̀ tí ìgbọ́n kankan mò ń trace ìròyìn yẹn ni bóyá bàbá arákùnrin tán bàbá Fúlàní tán pa yẹn bóyá ó ti wá ní àwọn òṣèjọ́ wọn pé kán dẹjọ́ nù torí ó gbọ́dọ̀ sign wọ́n dẹ̀ ló ti sign n tó wá ń dá gómìnà wọn dúró àmọ́ bóyá Fúlàní míì tó ti lọ gbáwájú ni pé ẹ má jẹ́ kán túlẹ̀ o àmọ́ torí ọ̀rọ̀ wọn burú lọ́rọ̀ kan wọ́n ní tí Supreme kan sọ ni wípé nígbà tí ẹni yẹn fẹ́ gùn ó ti gùn wọ́n rí ibi tó ti gùn lóòótọ́ wọ́n wá nígbà tó sì ti wá tó ti gba ọ̀bẹ lọ́wọ́ rẹ̀ pé yẹ kó máa sá lọ ni pé kò yẹ kó pa ẹni tó fẹ́ wá pa yẹn ṣùgbọ́n ẹ̀rí wípé kò sí ẹni tó lè kámẹ́rà àbáwọn máa fi CCTV sínú oko ni àbẹ́yẹn ó tún máa fi CCTV àyín àgbẹ̀ gbọ́ sẹ́yìn náà rè máa ra CCTV sínú oko yín lọ́rọ̀ kan ìní ẹ̀ ṣẹlẹ̀ fúnra rẹ̀ náà ló lọ sí police station ṣẹ́tí níbi tọ́rọ̀ ti wọ́ wá nítorí ó jẹ́ ọmọ onílù gidi fúnra rẹ̀ ló lọ police station ẹ wá wo ohun tó ṣẹlẹ̀ o ó lè ṣe ń bò ń kẹ́lẹ́ o ó lè wọ́ kíní ó lè wọ́ òkú ẹni tó fẹ́ pa tó pa padà yẹn ó lè wọ́ kó nú oko rẹ̀ o káwọn èèyàn tiẹ̀ mọ́ rí traces pé òun àti ẹ̀ kan sí gbogbo ìgbò tó gbé kó lè treat ẹ̀ ń bò mí tára ẹ̀ bá yá kó padà ṣùgbọ́n ó ṣe tọmọlúàbí ó rí ìfẹ̀jọ́ sùn ṣùgbọ́n nǹkan kan ni mo wá ṣàkíyèsí nínú defensive ẹ wo ti ìròmì náà wọ́n ti ń ṣe kíní yẹn fún wọn ròmì wọ́n ti ń pa wọn o wọ́n ti ń wọnú oko wọn o kan bí ọ̀sẹ̀ méjì kó tó di pé ṣẹlẹ̀ yẹn gan ṣẹlẹ̀ sáwọn ọlọ́dẹ tán pè lọ́lọ́dẹ jàre ráwà ògbàdàn kọ́ lọ́dẹ ní án ó dìgbà tí wádìí tó bá jáde tán dáadáa ìwádìí náà wọ́n náà ti ń pa wọn kó tó di páwọn yẹn wá bínú tán wọ́n dìfẹ́ǹdì ara wọn àtọ́ máa fi dìfẹ́ǹdì ara wọn àwọn náà tún kó báyìí nítorí ẹ̀ jọ̀ọ́ ẹ̀yin Yorùbá pàápàá jùlọ tán ń dà yín láàmú lóko yín ẹ̀wọ̀n tó wá ń àtáàkì yín ò sí fídíò wọn gbójú ara wọn síta àwọn tó wá ń àtáàkì yín ò ṣe bẹ́ẹ̀ ẹ̀yin tán ń àtáàkì lẹ́ ń ṣe bẹ́ẹ̀ ẹ̀ tún gbójú ara yín sínú fídíò bẹ́ẹ̀ bá tiẹ̀ wá ṣe fídíò pé ẹ fẹ́ ní ẹ̀rí lọ́wọ́ ẹ tún mọ́ gbé wá sórí íńtánẹ́ẹ̀tì kí lẹ fi ń wá ṣe ta lẹ fẹ́ fi confuse ta lẹ fẹ́ fi hàn pé ẹ wá wo ṣèjọba ràn yín ni ìjọba tó ń sọ pé kẹ́ ẹ defend ara yín ṣùgbọ́n ẹ mọ́ tún fi defensive ara yín ẹ mọ́ fi kó bára yín torí tó bá yá wọ́n ní you took law into your hands náà máa sọ mọ́ sí sọ ń rò mí àwọn tó defend ara wọn náà ń wá kiri báyìí tó tún fẹ́ sọ di criminal ẹ jẹ́ ká mọ́ pariwo kíní fáwọn èèyàn wa ẹ yéé ṣe kámẹ́rà mọ́
níbi tẹ́ bá ti ń defend ara yín ìjọba ti ní kẹ́ ẹ defend ara ẹ yé ṣe kámẹ́rà mọ́ ẹ defend ara yín ẹ ṣàgbọ́ ọ̀rọ̀ lórí lọ́rọ̀ ọ̀gá DSS wọ́n sọ débi wípé ibì kan wà tó jẹ́ wípé àwọn Boko Haram ti ń dà wọ́n láàmú nílẹ̀ Haúsá wọ́n ní àwọn vigilante àtàwọn ọmọ onílùú náà kóra wọn jọ pọ̀ náà defend ara wọn wọ́n nìkan náà Boko Haram yẹn gun igi wọ́n ní wọ́n sì bá ń bẹ̀ wọ́n sì pàdánù pé láti gbà yẹn Boko Haram ò dé bẹ́ẹ̀ mọ́ káwọn náà wá dúró de àwọn ọmọ iléeṣẹ́ ológun Nàìjíríà kán máa dúró de ọlọ́pàá tí ò mọ́nú gbó wọn. ẹ̀yin ní kẹ́ ẹ fi ọpọlọ kẹ́ ẹ fi ọgbọ́n sí defensive tí òfin ní kẹ́ ẹ sí o kán mọ́ sọ di wàhálà mọ́ yín lọ́wọ́ o bí o lè káàyàn mọ́lé gan-an tó o bá defend ara rẹ tó o lẹ́rìí wípé ó fẹ́ pa ọ́ ni tó o fi pa wọ́n sọ di manslaughter wọ́n sọ di manslaughter mọ́ lọ́wọ́ ó sì ṣẹ̀wọ̀n rẹ̀ ebe èèyàn kan ní supreme ṣe ìdájọ́ kú fún yìí tẹ́ẹ̀rì wà ń bẹ́ẹ̀ tán sọ pé ó yẹ kó máa sá lọ ni tí wọ́n mọ̀ bóyá ó lè sáré dáadáa ẹni tán ti gba ẹ̀jẹ̀ lára ẹ̀ wọ́n mọ̀ bóyá yóò rẹ̀ yẹn ó ka mọ́ yóò tún ṣe ní nǹkan mi wọ́n mọ̀ bóyá òun fẹ́ mọ̀ bóyá nìyẹn tún ní nǹkan mi lọ́wọ́ tó máa fi pa òun mórí kan náà ń ò lè lò ní wọ́n gé apá bàbá yẹn méjèèjì báyìí ilẹ̀ Yorùbá níyẹn ti ṣẹlẹ̀ wọ́n gé apá méjèèjì wọ́n sá yánmọ́yánmọ́ wọ́n wò báyìí pé ẹ defend ara yín bàbá yẹn náà ń sọ sórí páhàn rí Fúlàní hàn pàdé wọn lẹ́sẹ̀ Ògbèjì ó yẹ kára fún yín kára ti fún yín ní àgbẹ̀ yìí náà ẹ mọ̀mọ́ bẹ́ẹ̀ bá ti dira dé bẹ́ẹ̀ dira gan ìfura lóògùn àgbà ní Yorùbá sọ ọ̀tọ̀ ní ìdíra ọ̀tọ̀ ní ìfura ìfura lágbára ju kéèyàn dira lọ tó o bá fura pé wọ́n fẹ́ ṣe ọ́ sùn tàwọn fẹ́ ṣe ọ́ lọ́sẹ̀ nǹkan kó o ti sọ fún o lè kú òun bẹ́ẹ̀ tó o bá sì kú òun bẹ́ẹ̀ náà ìdíra rẹ ó wà á fi sojú iṣẹ́ wà ní jẹ́ pé wọ́n mọ̀ sá ọ torí pé o ti dira o ti ṣe kí náà wọ́n pe òkùgbẹ́ wọ́n sá ọ torí pé o ti dira ìwọ náà wà ní kò lè ràn wọ́n lè wá nǹkan míì sáwọn sóògùn pé wọ́n fọyàn lórí ni wọ́n ì sóògùn rẹ̀ ó lè sóògùn pé òkùgbẹ́ mo rántí ìgbà àwọn kọ́tíìsì ní ẹ̀sà òkè àwọn náà máa ṣe òkùgbẹ́ ó ní kan tó ń pè ní dídáyọ̀ àbí kí náà wọ́n pè nígbà náà wọ́n yìnbọn kò ràn án wọ́n gé ẹran tún padà dí ni àbòǹbùtàn ọ̀bẹ òràn ní jẹ́bẹ̀ ń gbò yá náà tagbọ́n sí wọ́n fọ́ lórí wọ́n sì máa ń lagi lẹ́sà òkè wọ́n ní àwọn kìíní lagi tó wọ́n fi lagi yẹn àké ìdí àké tí wọ́n rí gbugudu tí kìíní irin yẹn máa ń wọ̀ yẹn ìdí yẹn náà fi fọ́ lórí ó bá sóògùn òkùgbẹ́ tó sóògùn ayẹta ó sáàní sóògùn kìíní àwọn arábí náà gbọ́n nítorí ẹ̀ ìfura àti ìdíra mọ́ dira kó o fi fura lẹ̀ o ìfura gan lè gbà ọ́ tó tiẹ̀ ní ìdí tó fi dira láti fi sójú iṣẹ́ ẹ wá mọ́ lo kámẹ́rà yín mọ́ bí gbogbo ẹ̀ bá ti wá rọ̀ láti fẹ̀rí hàn ẹ lè lo kámẹ́rà ṣùgbọ́n ẹ bá tiẹ̀ wá lò ẹ mọ́ gbé ojú ara yín ẹ̀yin tẹ́ ẹ ṣàyín èrò ẹ wo orú ti romi yẹn náà báyìí àwọn tó tán mú àwọn tán pè ní ọdẹ yẹn àwọn kọ́nà fi kámẹ́rà sójú ara wọn èrò tán ẹ ṣe ara yín ni nítèmi ní mi fẹ́ sọ fún yín nù o àbí ó dẹ̀ já kó ń bẹ́ o ẹja sáré dé inú ìròyìn tí ó mọ̀ tẹ̀lé ó dẹ̀ já sáré dé bẹ́nu o àwọn darandaran náà ní o wọ́n sọ pé àwọn èèyàn tó kú ní jọ́wọ́ tá a múròyìn wá fún yín kò tí ì pọ̀sẹ̀ kan èèyàn mọ́kànlá wọ́n ní èèyàn mọ́kànlá ti di 56 báyìí wọ́n ní àwọn èèyàn tó sọ ẹ̀mí wọn nínú ìjàmbá Fúlàní darandaran tó wáyé ní Benue tí gómìnà wọn fi ń kìlọ̀ fún Peter Obi pé kó mọ̀ wá fíṣítì láàkó yìí wọ́n ló ti di 56 people báyìí àwọn èèyàn ibẹ̀ ń sàǹrawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba náà ní ìjọba mo ní ìjọba tẹ́ ń pè yìí bá a bá pe òkun pópó alààyè ní ìdáhùn mo ní sẹ́ẹ̀ ní mọ̀ fi nǹkan sẹ́nu bájọba sọ̀rọ̀ báyìí kẹ́ ẹ mọ́ lo gbẹ̀tugbẹ̀tu kẹ́ ẹ mọ́ làfọ̀ṣẹ́ kẹ́ ẹ mọ́ lolúgbòhùn pé èyí tá a bá wí fọ́gbọ́ lọ́gbọ́n èyí tá a bá wí fọ́gbà èyí tá a bá wí fọ́gbà lọ́gbà àgbà o ọmọdé ìfigẹ ọwọ́ dáná àbátálágẹ mọ́ bá dá ló sàkè ìgbà yọ́ balẹ̀ ńlá walábá fi ń wọ́gbó aṣọ ìbora ìlápò tẹ́mọ̀ ọ̀rọ̀ ìjọba nù wọ́n ní dáhùn bẹ́ẹ̀ pè wọ́n láàkóhùn
mọ́kànlá la kọ́kọ́ sọ tẹ́lẹ̀ ó ti di 56 àwọn èèyàn bẹ̀sà àwọn náà gbẹnu sí mike àwọn náà sọ̀rọ̀ ẹjẹ́ agbọ́rọ̀ lẹ́nu wọn bàbá padà di káwádé Rivers State. I presented a motion on this particular insecurity and I requested for the siting of military bases in where it has happened now and then in Shitile in Katsina local government. Unfortunately, the processes are slow and we've not been able to achieve that. But right now, we really need an intervention from the federal government in terms of sending in security that are more determined to save the situation. If the bandits are such heavily armed, it becomes a problem for non-state actors to have control of that kind of sophistication. So it's something that worries us. The local government itself, bodies resulting to 27 were picked up. So and many more were picked up in some axes in the Kum local government. And those for now are 29. Many more are surely expected because as we went there, they were asking for some protection to get back to see how they can retrieve some bodies. So the numbers might even go up still. So far we're talking about 56 lives just in one night. And this is quite devastating. This is a carnage, typical carnage. I'm calling on the federal government to support us, to come to our aid and very promptly. I know that the federal government is supported very enormous, and our security heads and all their team have been working strenuously, non-stop. But for this still to have happened, something drastic, something strategic has to come to play. The governor is not resting at all. He has been up and doing. He has made contacts with the top-notch security agencies in the states, in the country, including the National Security Advisor and the Chief of Defense Staff, amongst others. Recall that the Chief of Defense Staff, a few weeks ago, just last week, sent a delegation here comprising top former retired generals and then the serving generals. They were here in the state to have on-the-spot assessment of what is happening, and they went around and met with some stakeholders, including traditional rulers and leaders yes, anybody who is invading the home, anybody who is invading the territory must have people who are in active connivance. They must have their collaborators who are insiders, who are aiding and abetting with information, and sometimes they even harbor such criminals to cause destruction, be it intentionally, locally. You have this support. So one would expect that people cannot just dash into your territory or your state and begin to wreak havoc until they have those who are actually collaborating with them. And that suspicion has been there because we have the His Excellency as the Chief Executive Officer of the state have gathered intelligence for him to have said that it means truly there is as much to be worried about the manner these people are coming in and the level of boldness they are exhibiting. Ó rẹ̀ káàbọ̀ padà náà lẹ́ti gbọ́ yẹn o àwa wọ́n ti sọ láwọn èèyàn sọ̀rọ̀ sí àwọn olórí ọmọléeṣẹ́ ológun Nàìjíríà gbogbo àwọn security chiefs ṣá àti IG ni o àtàwọn star kìíní kan defense ni gbogbo wọn náà ń sọ̀rọ̀ sí wípé lábẹ́ ìṣèjọba ṣé ààrẹ Tinubu ni ó gba ìbọn lọ́wọ́ yín àbí tán máa dáàbò bò lù ebi torí ẹ̀ náà ṣe fi yín ṣiṣẹ́ tán fún yín sípò pé kílẹ̀ wá ń ṣe pé normally ó yẹ kẹ́ resign ni pé kò tó yìí ń lù mí tán fi ń gbaṣẹ́ lọ́wọ́ wọn ẹ gbọ́ ṣé káàrẹ Tinubu yan ọ̀gá olórí ogun mi ṣé kàn yan ọ̀gá ọlọ́pàá mi sáwọn eléyìí fẹ́ẹ̀lì lóòótọ́ àmọ́ fẹ́ẹ̀lì ó ṣẹlẹ̀ ń Plateau under their watch ó tún ṣẹlẹ̀ ń Benue under their watch wọ́n ti ẹ̀ ní àwọn terrorist group mi Mahmuda náà ni wọ́n ná terrorist group mi tó ti jáde mò ń gbọ́ lánàá báyìí mo ní business làwọn èèyàn fi ń ṣe báyìí wọ́n sì ilé iṣẹ́ sáàrin ìlú mọ́ tó lè dáṣẹ́ lẹ̀ terrorist group náà sí nígbà téèyàn bá fẹ́ sí ilé iṣẹ́
ó dáa o. Yàwá dé Rivers State níbi tí ìkànnú àwọn ọmọ wọn ń bẹ̀ òun náà ganu sí máìkì báyìí bàbá onírùngbọ̀n yẹn ń kó irun ẹ̀ funfun irùngbọ̀n rẹ̀ funfun báyìí ló ti ń pariwo wípé kán wá mú Tinubu International Criminal Court àwọn làwọn máa rán sí Tinubu mo wọn ń rẹ́rìn báyìí mọ̀ ní ẹjẹ́ àjọ gbọ́ ná ẹgbọ́ sóṣèṣe àìmọye irú wọn àìmọye irú àwọn olórí orílẹ̀-èdè tó ń ṣàṣemọ́ṣe tí nǹkan kan ò sì ṣẹlẹ̀ ẹjẹ́ á gbọ́rọ̀ lẹ́nu bàbá onírùngbọ̀n yẹn ń kó èyí o ká gbọ́n tó sọ lórí ọ̀rọ̀ Rivers State. No government lasts forever. We have seen president come and go. We have seen governors come and go. We have seen ministers come and go. So the likes of we thought or we thinking that, oh, they have power. You have no power. Power is in the hand of God. And so Nigerians are not happy that their president is not respecting the law. And I want to use the opportunity to call the International Court of Justice, the International Criminal Court of Justice, in Hague, to beam their light. We have problems in Nigeria. Look at what happened in Jos, Plateau State, just recently. These are the areas that falls within Section 305. You did not declare a state of emergency. Look at what is happening in Yobe. Look at what is happening in Sokoto. Every day, people are being hit. There is imminent danger. You did not declare a state of emergency. Rivers State that is very peaceful because you serve a character like sin. You can do whatever you like because you think you have hypnotized them and they cannot say anything. What is happening in Rivers State is a graveyard peace. We have graveyard peace in Rivers State. So the sole administrator should realize that he has no legal standing at all to spend Rivers people's money. He has no legal standing to dissolve democratically elected structures in the state. And let me remind him, if they don't know, their target is to conduct a local government election so that they will plant wicked people against the governor. Section 28 of the Electoral Act is very clear. They are trying to play on Nigeria intelligent and Rivers people for a sole administrator to appoint another electoral commission. This is a commission that is a constituted commission. It's not a commission that was just appointed. It went through the House of Assembly, approved by the House of Assembly, under the previous government. And so for you to now say you are removing it, you don't have power. These are statutory bodies, and they are tenured. You are removing a university board or council. University, the independence of the university is very clear. The moment the board is appointed, the governor or the president have nothing to do with the university except the council. You came in and you are dissolving all that. You are appointing local government administrator. When the Supreme Court has ruled that nobody should head the local government except elected representatives, you can see that these are people who don't obey the law of this land. They think they can do anything and go scot-free. Nigeria is too big for that. Whatever you do, you will pay for it. That's a day of recording. Even if you think you have all the powers today, you cannot stay forever. You will be called upon to answer for what you have done. And sole administrator does not have any power. The president who appointed him does not have power to appoint him. So, and they have already infringed on Section 1(2) of the Constitution. Ó dá o ní báyìí ẹja sáré dé United States of America ní Philadelphia gangan là ń lọ. Níbẹ̀ ni ìṣẹ̀lẹ̀ láabi láburú yìí ti ṣẹlẹ̀ ní ìjẹta. Ló ṣẹlẹ̀ níbi tá a ti gbọ́ wọn ní ọmọ Nàìjíríà tó tún wá jọmọ Yorùbá bàbá 77 years Ọlátúnjí Bọ́lájí ó ti jọ́lọ́run nípè lẹ́yìn ìgbà tí ó ṣiṣẹ́ mọ̀gá o àwọn àgbàlagbà tó yẹ kó ti padà sí lérè rìtáyà 77 ó ń ṣiṣẹ́ Uber àwọn tí wọ́n gbèrò kiri pẹ̀lú private car wọ́n ní ó ti gbèrò ìtàn níbi tó ti gbé làwọn méjì kan náà bá yabò wọ́n àtòwọn àtèrò náà bá da ìbọn bolẹ̀ wọ́n tiẹ̀ sọ pé bóyá àríyànjiyàn kékeré kan wà kó tó di wípé wọ́n dàbọn bò lágbárí kò mọ̀ escape ló bá tẹ náà mọ́ mọ́tò wọ́n ní kò rìn láti bí sí bí bàtà ẹsẹ̀ mélòó kan lọ ni mọ́tò rẹ̀ rí forí sọ ibì kan
wọ́n ní kó tó dé hospital ibẹ̀ náà ló kú sí o pásẹ́ńjà rẹ̀ ìbọn bá ń kùn ṣùgbọ́n wọ́n tiẹ̀ níyẹn náà wọ́n ráyè rọ́ọ̀sì yẹn dé hospital ṣùgbọ́n ẹsẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run ló wà o ó yà mí lẹ́nu ó ṣe mí ń kàyéfì ó pa mí lẹ́kún tí n bá rántí gbogbo àwọn bàbá mọ̀mọ́ tó ń jà fún òmìnira gbogbo tá à ń sọ náà rè wípé kó ní kálukú padà sílùú rẹ̀ kó ní kálukú ní orílẹ̀-èdè tó jẹ́ tiẹ̀ bàbá tó yẹ kó ti rìtáyà 77 ó sì ń ṣiṣẹ́ kiri ohun àhúbà kiri eléyìí ní agbára o ó ní agbára ọmọ Yorùbá ni o. ó dá ẹja kó ń bẹ́ o ẹja padà sí Nàìjíríà lọ́dọ̀ àjọ NDLEA ẹ kìlọ̀ fọ́mọdé kó má rìn ní pàdó orin tí àwọn àjọ NDLEA ń kọ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn youth àwọn ọmọ Nàìjíríà tó jẹ́ wípé wọn fẹ́ jáwọ́ nínú oògùn olóró rẹ̀ o wọ́n kàn mú wọn pẹ́ẹ́pẹ́ ni o èmi ò mọ babaláwo tó bá àwọn NDLEA ṣe o wọn ò mú oníṣègùn tàn bẹ́ẹ̀ lọ́wọ́ ẹ̀ o lẹ́nu ọjọ́ mẹ́ta yìí wọ́n mú àwọn èèyàn gidi inú tèmi sì ń dùn bó ṣe ń mú wọn ìkan lárí ìtàn ló kó oríṣiríṣi sínú ìwé ó fẹ́ fi ránṣẹ́ sí Saudi Arabia bẹ́ẹ̀ náà ni wọ́n ní ọwọ́ tẹ arákùnrin kan tó ń ṣe agbódegbà fún àwọn bandit àwọn agbésùmọ̀mí wọn lòun ló ń kó oògùn olóró fún èmi náà wò bẹ́ẹ̀ pé ojú lásán ò ṣeé ṣe wèrè àti wípé iṣẹ́ ìdédé iṣẹ́ tẹ́ ẹ bá rí ibi tíṣẹ́ láabi ti ṣẹlẹ̀ èèyàn kan tíṣẹ́ láabi yẹn ṣẹlẹ̀ sí agbódegbà kan tó mọ̀ dáadáa ló ṣàgbódegbà lòdì sí ẹ̀rí a sì sọ̀rọ̀ kóòkì lánàá wọ́n kàn ń gbóògùn olóró ṣe wọ́n ti fògùn olóró bàtàyé àwọn èèyàn gbéyàn náà sì fògùn olóró bàtàyé ara wọn jẹ́ wọ́n sì ròyìn àwọn politician yín náà ṣé bí bákan náà tiẹ̀ náà fẹ̀sùn kan ìkànnú àwọn sẹ́nitọ̀ àti ẹ̀gbọ́n kéèsì mọ́ wọ́n tiẹ̀ tún wá pàǹdàdà báyìí wọ́n ní gbogbo àwọn ọmọ tó bá fẹ́ ṣe àgùnbánirọ̀ NYSC eléyìí náà ló ṣe náà ló ń gbàbọ̀dè tó ń gbóògùn olóró fáwọn bandit tó ń gbóògùn olóró fún wọn lórí ìtàgùnbánirọ̀ wọ́n ní gbogbo ọmọ yín tí ó bá ṣàgùnbánirọ̀ ní ìsìn wọ́n ní wọ́n mọ̀ pàǹdàdà fún wọn kan ṣe test oògùn olóró láti fi mọ̀ bóyá wọ́n ń so oògùn olóró bóyá wọ́n ń lò ó bóyá ó wà nú ẹ̀jẹ̀ wọn ní ó dáa bẹ́ẹ̀ ṣùgbọ́n ẹran ti ṣe tàwọn politician náà fún ọ ẹran ti ṣe gbogbo àwọn ọlọ́pàá náà ṣe fún ọ gbogbo wọn pátápátá àwọn olórí yín Nàìjíríà ẹ pàǹdàdà fún wọn wọ́n ti sọ oògùn olóró di nǹkan míì Nàìjíríà ṣùgbọ́n NDLEA lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ẹ bá ń gbé fún wọn wọ́n ń gbìyànjú ṣùgbọ́n eléyìí tí ń gbóògùn olóró fún àwọn báńdíìtì kan jọ̀ọ́ kan mú dáadáa yóò jẹ́wọ́ fún wọn ó mọ ibi tí wọ́n ń gbé lọ kó jẹ́wọ́ kó kán lè fi mú àwọn báńdíìtì yẹn yóò jẹ́ ìrànlọ́wọ́ gan-an tán fi mú wọn. ṣùgbọ́n ká tó kó lórí eléyìí tó ṣe mí ń ka èéfì jù wọn ò tiẹ̀ rí àwọn èèyàn ló pàkíyèsí mi sí wípé ṣé a rí kinní funfun tá a pè ní kóòkì lánàá tá a sọ̀rọ̀ lórí oògùn olóró àṣé Saudi Arabia náà ń gbé lọ inú àwọn ìwé kan tán ìwé ẹ̀sìn àwa láti tanuba ẹ̀sìn o ṣùgbọ́n ní ìwé ẹ̀sìn náà ni wọ́n kó sí ẹ̀rí tán fọ̀ bẹ́ẹ̀ lálẹ́ kan mo wá wò pé àti mọ́ gbọ́ pé wọ́n ń gbóògùn olóró lọ Saudi ilẹ̀ mímọ́ ibẹ̀ nílẹ̀ mímọ́ wà bó tilẹ̀ jẹ́ pé kì í ṣe gbogbo ibẹ̀ náà nílẹ̀ mímọ́ Medina àbíbo ní Mẹ́kà wà ibẹ̀ ni ń pè nílẹ̀ mímọ́ ṣùgbọ́n inú orílẹ̀-èdè tó wà nìyẹn sáà náà máa ṣe kínní yìí ni àràbù àwọn ìran kínní kan wádìí ẹ̀ dáadáa o ṣé ráwọn arábí gan burú ẹ wá inú ìwé prophet náà wá rí ìkó oògùn olóró sí eléyìí lágbára o. ó dẹ́ káàbọ̀ padà ó kúrò ìmẹ̀jì ńlẹ̀ ó kú Obasa tán pé Maradona múlẹ̀ ẹjọ́ play ara yín ni lẹ́yìn náà láwa lọ sí ti Kenya lórí ọ̀rọ̀ àwọn tí wọ́n fi kíndìnrín ṣe exchange fún business ẹ jẹ́ àkọ́kọ́ sọ ti Obasa yìí káwá gúnlẹ̀ sórí ti Kenya ọ̀rọ̀ tó Obasa yìí ọmọlẹ́gbẹ̀mọ aṣòfin Èkó wọ́n ń bínú wọ́n ní wọ́n play àwọn ni wọ́n nítorí ibi táwọn fẹnu kò sí kọ́ ni bára àwọn mo ní ẹgọ́ra yín ni mo ní sẹ́yìn ò rí wípé bàbá àṣàlẹ̀ gbogbo yín ó wà lẹ́yìn Obasa ni wọ́n tì yín wájú wọ́n yọ free lẹ́sẹ̀ yín wọ́n yọ sọ́ọ̀kì ẹ wá free lọ ju ẹ̀wọ̀n ibi tẹ́ ẹ jà sí ẹ wo ibi tẹ́ ẹ já sí báyìí mo ní ṣùgbọ́n nígbà tí Obasa ò sì ń lé kí ló dé tó yẹ pé gbà tí ò sì ń lé lẹ́yìn náà yọ ẹjọ́ play ara yín ni
Obasa kan ó kàn tún wá fẹ́ bó ní èèyàn kan sì wá outplay gbogbo yín tẹ́ wá ń pariwo Maradona ẹ ló play yín mo rí báyìí mo ní ṣe ẹ mọ tẹ́ǹsì ó gbowó yín nígbà táwọn tán pé àwọn kan parí ẹjọ́ wọ́n ní wọ́n sọ fún Obasa wípé ó dáa kó padà sí orí ìtẹ́ bàbá rẹ̀ kó padà gẹ́gẹ́ bí speaker pé láàrin oṣù mélòó kan kò tí ẹ̀ pọ̀ṣù gan náà ní kó lè pàṣìṣe rẹ̀ àṣìṣe wípé wọ́n impeach ẹ̀ kó lè parẹ́ ni o àṣẹ Obasa mọ́ tí ń ṣe àwọn náà mọ́ táwọn ń ṣe kó wá padà bẹ́ẹ̀ kó wá buwọ́lùwé pé òun ò ṣe mọ́ kó resign àwọn wà á yan ẹlòmíì tó wú àwọn pé ibi táwọn fẹnu kò sí nìyẹn pé wọ́n sì ní kí Obasa kó lọ gbé ẹjọ́ kúrò ní kóòtù mo ní bàbá ti gbẹ́jọ́ kúrò ní kóòtù ni mo ní ṣe bí ara tán ṣe fún Fubara náà rèé tán pé òun àti Wike àti gbogbo wọn tán náà bá ń parí ìjà ṣùgbọ́n tí wọ́n fẹ́ kí Wike ṣe wọ́n sọ fún Wike lẹ́yìn tó kó bá Fubara nù ẹni tẹ́ bá ti ń bá àwọn Maradona yìí tẹ́ bá ń bá wọn deal inú ògbọ̀nnú gbọ́ǹta ni ẹ wá ń pariwo ẹ̀ kéèké bò sí ní ìsìn ẹ̀ náà play yín out bó ṣe rí bí ààrẹ Tinubu ò bá sì ṣọ́ra ní tí ó ṣẹlẹ̀ ní tó ń ṣẹlẹ̀ ní Rivers ń padà bọ̀ wá ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ nítorí inú àwọn ọmọlẹ́gbẹ̀mọ aṣòfin yẹn ò dùn inú wọn ò dùn bá ṣe ń sọ̀rọ̀ yìí inú wọn ò dùn rárá wọn àti ẹ̀fẹ̀ rí mi Obasa láàtàn rárá Obasa ò sì ṣetán ó ti dẹ̀rù jẹ̀jẹ̀ sí wọn lọ́rùn kò ṣetán láti kú ńbẹ̀ kò ṣetán rárá ó kàn jẹ́ pé kò sí tó kan ọ̀rọ̀ gómìnà ni ṣùgbọ́n lẹ́gbẹ̀mọ aṣòfin ní tó ń ṣẹlẹ̀ ńbẹ̀ irú ẹ̀ ní tí ń ṣẹlẹ̀ ní Rivers náà ni ó ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ ẹ̀yin ẹ máa wò ṣé bínú wọn ń dùn wọn ń ṣe kíní yìí ṣe bí election ń bọ̀ tán máa ní ìdí gbogbo wọn bóyá Obasa nìkan wá lè kó gbogbo èrò yẹn fún kíní ṣùgbọ́n gbogbo wọn ní constituency tiẹ̀ náà Agége wọn ní wọn kéré nú ayé òní ó dáa wọn kéré nú ayé àwọn yòókù tán láwọn ò fẹ́ mọ́ ó sà ní tó ṣe ẹ̀sùn tán fi kan gan àgbọ̀n kankan pa rẹ̀ mọ́ oríṣiríṣi ọ̀rọ̀ ló lọ lórí ọ̀rọ̀ yẹn wọ́n ti ẹ̀ ní adájọ́ tó dáa náà oríṣiríṣi mo ní àwọn ọmọ bí ń pawọ̀ ẹ̀dẹ̀ ni a ti sọ fún yín ọ̀rọ̀ yín ò kan àwa àwọn ò bá yín ṣòṣèlú àbá yín à ń wò yín ràn ní ṣùgbọ́n á wò yín ràn tẹrun lè tẹ́ẹ̀fì fọwọ́ ara yín tẹ́ẹ̀fì fi dàwọ̀ ẹ̀rù ẹjá kó ọmọ ẹja wá dé kẹ́ńyà o ọ̀rọ̀ eléyìí ó gbomi lójú mi gan nígbà tí mo rí àwọn ọ̀dọ́ mo ní àwọn ọ̀dọ́ ọjọ́ ọ̀la orílẹ̀-èdè kan kò bí wọ́n ṣe ń ṣòfò dànù wọ́n ń fi owó tàn wọ́n ní kan wá mọ́ fi kíndìnrín wọn lẹ̀ ọmọkùnrin tó tiẹ̀ sọ̀rọ̀ yìí ó ní ọ̀rẹ́ òun ti ń bá òun sọ tipẹ́tipẹ́ ó ní ara àwọn ẹjẹ́ǹtì àwọn ilé ìwòsàn yìí ni pé òun náà máa gba owó iye èèyàn tó bá mú wá ó ní iye kọ́ọ̀tì tí ó gbà pé àwọn ò mọ̀ wọ́n ní táwọn bá fi ọdún kan lọ ọdún kejì lọ ọdún kẹta lọ ọdún kẹrin lòun ò dá lóhùn ó ní nígbà tó wá sáfẹ́rẹ́ tóun ò rọ̀ náà mí ìmọ̀ lòun wá ní tí ẹ̀ wá kí ní tó ọmọ fi ń lọ̀ mí gan-an nìṣó ń bẹ́ẹ̀ bóun náà ṣe máa ṣe ó nígbà tó ń débẹ̀ rú báwọn ó ní wọ́n ti ẹ̀ fi ọmọ Somalia kan hàn ìyá kan tó jẹ́ pé òun gan-an lòun fẹ́ donate fún pé wọ́n máa fojú àwọn ní wọ́n máa jẹ́ káwọn pàdé òun á rò pé ìyá yìí àánú wá sóun náà ṣùgbọ́n ibi owó òun lẹ́mí òun wà sí ìyá yìí ni ó dà òun ó fún èlò lẹ́fọ̀ún $6,000 ó sì níye tó bá dé ní Kenya wọ́n bá ṣe tán ó ní nígbà tó ń ṣe tán wọ́n bá kó 4,000 lẹ́nu lọ́wọ́ lòun á ń wọlé pé 6,000 lẹ́lẹ́fún àṣẹ agent tó mú un wá àṣọ nípìn ń bẹ́ẹ̀ wọ́n ní fífi kíndìnrín pawó ti wá gbọ̀rẹ̀gẹ̀jigẹ̀ ní Kenya báyìí o wọ́n ní ó ti gbọ̀pọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ ló ń rìn kiri pẹ̀lú kíndìnrín ẹyọ kan ṣoṣo mo ní sí kíndìnrín kan náà fẹ́ fi sí ọjọ́ ọ̀la kan wà ọmọ 28 years níbi tí wọ́n ti ń tàn wọ́n donate kíndìnrín láti fún wọn lówó tí ó láàyàn kan nígbà tó ń gba owó yẹn tán kó 4,000 lẹ́nu lọ́wọ́ òun ra mọ́tò òun ra fóònù ṣáì mọ̀kànmọ̀kàn ní ká pé tàwọn ọmọ ìsí báyìí wọ́n fagídí mú yín wọ́n jí yín gbé wọ́n fowó tàn yín àwọn Indians ló wà nídìí iṣẹ́ láàbí yìí o wọ́n náà ni wọ́n lọ ọbẹ̀ tán kó àwọn agent jáde lẹ́yìn ìgbà tí wọ́n dá hospital ńlá kan lẹ̀ wọ́n kó aṣọ sí wọn lọ́rùn sales and marketing agent kan lọ mọ́ fọgbọ́n tan àwọn èèyàn wá ní agbára o wọ́n ní bẹ́ẹ̀ ni àwọn èèyàn náà ń lọ láti orílẹ̀-èdè káàkiri Germany ní o
ní Europe bí ní o tán wá kíndìnrín ẹni wá kíndìnrín kiri èmi náà ní wá kiri ẹ̀yà ara wa ò ní rí lédè wa kò ní daṣẹ́lẹ̀ gbogbo àwọn tó bá sì wà ní irú ipò yìí a fi Ọlọ́run bẹ Ọlọ́run a fò ní tọrọ fún wọn tó jí ọjọ́ àjíǹde gbogbo rere tó ti dòkúnú ayé wọn kó jíǹde gbogbo ẹ̀yà ara wọn gidi tí ò ṣiṣẹ́ dáadáa kó bẹ̀rẹ̀ sí ní jíǹde lórúkọ Jésù Kristi Olúwa wa àmì kún fáyà kún àṣẹ Ìdùmarè. Wọ́n ní àwọn yẹn wá kúrò ní India wọ́n wá gba Áfíríkà wá wọ́n wá dá ilé iṣẹ́ ńlá lẹ̀ wọ́n wá ń dẹ́mi àwọn ọ̀dọ́ légbodò àní táwọn ará bí ìbáláwọn wá sí investment nínú Áfíríkà ẹ máa fura sí wọn. Wọ́n ní àwọn tí wọ́n ti ṣe ní owó kékeré ni wọ́n fáwọn owó lẹ̀jẹ̀ wípé wọ́n sì lè rí owó ńlá wọ́n ní ṣùgbọ́n àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ owó kékeré náà fáwọn ṣùgbọ́n lẹ́yìn bí ọdún kan wọ́n ní tí wọ́n ti ná owó kíndìnrín wọn tán ṣé wọ́n á tún gbàbẹ̀ lọ́rẹ̀ tàkejì báyìí ni tí wọ́n bá ta gbogbo ẹ̀yà ara wọn tán lọ́dọọdún ọdún mélòó ni wọ́n fẹ́ fi di aláàbọ̀ ara tí wọ́n ní sẹ́kù mọ́ tán ní ṣe rí mọ́ tán ní ṣe wò wọ́n ní gbogbo ẹ̀yà ara sì kọ́ ló wà fún life threatening bọ́wọ́ èèyàn bá gé wọ́n lè fi ké bẹ́sẹ̀ bá gé bákan náà wọ́n lè fi ké dí ṣùgbọ́n ọkàn kíndìnrín àtàwọn nǹkan ẹ̀yà ara míì tó ṣe pàtàkì jùlọ kò sí rà lọ́jà o wọ́n láwọn èèyàn máa ń wá kiri ni ní wá kiri sẹ́mi náà ní wá kiri ọba ọlọ́jọ́ òní kò ní fara ní ẹnì kankan nú wa ààrẹ ẹ̀sùn tí wọ́n fi mú sẹ́nítọ̀ ọmọ Nàìjíríà kan ẹ ti rántí rẹ̀ ẹ̀hún ò fẹ́ dákọ̀ rẹ̀ àbí ń dákọ̀ rẹ̀ wọ́n sáà ti mú sí UK ààrẹ ẹ̀sùn tó fi mú ni ọmọ rẹ̀ ló ní ìdí kíndìnrín tó fi wá mọ́ ọmọ kan Nàìjíríà ọmọ ọ̀dọ̀ tó fi pa mú pé ó bẹ̀rẹ̀ lọ donate kíndìnrín kọ́lọ̀ ń sànù wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ wọn ló mú ọtí kiri báyìí o wọ́n ti wọ depression wọ́n ní wọ́n wá ń fọ́ sí pẹ́ẹ́pẹ́ bí adìyẹ gólóbà bí adìyẹ tí kọ́lé mú kiri wọ́n ní wọ́n wá ń fọrùn lọ́lẹ̀ òtútù òjijì gbogbo ẹ̀ sáà ń ṣe wọ́n nígbà tán tẹ́ ẹ lọ donate kínní tí ẹ rí ìtọ́jú gidi lẹ́yìn ìgbà náà ẹ ti gbowó inú yín dùn wọ́n lọ́kadà wọ́n ló ti wá di normal thing gbogbo wọn ń gbé kíndìnrín kan wọ́n ń gbé rìn kiri wọ́n wá wọ depression ní ìsìn wọ́n tún mọtí sórí kíndìnrín kan igbó ní òní fèèlì wọn tí àìmọ̀kànmọ̀kàn lápẹ̀lẹ̀ ìní àbí kí láti pè wọ́n sì sọ wọ́n nígbà táwọn tọwọ́ bọ̀ wèé wọ́n lè bò náà kọ ìwé tán tọwọ́ bọ̀ àwọn sì lọ sí bòńkẹ́lẹ́ nìkan ti ẹ̀wà tí ìyá rẹ̀ ò mọ̀ ó ń síkì náà ni ìyá rẹ̀ bá gbé lọ hospital pé ọmọ òun síkì ibẹ̀ náà ti dictate pé wọ́n ti kíndìnrín kan lọ́mọ rẹ̀ ní náà bá gbalé iṣẹ́ ọlọ́pàá lọ wọ́n ti yọ kíndìnrín ọmọ òun àṣẹyìnwá àṣẹyìnbá àwọn ọlọ́pàá gẹ́ẹ̀tì pé ọmọ rẹ̀ lórí donate ẹ̀ wọ́n sì sọ wọ́n ló fi wà nílẹ̀ wípé o lè donate ṣùgbọ́n àwọn ẹbí rẹ̀ ló lè donate fún wọn sì gbọ́dọ̀ fagídí mọ́ wọn wọ́n sì establish fact pé wọ́n fagídí mọ́ wọ́n tún gbowó wọ́n tún rí pọ́n gbowó àwọn ọlọ́pàá ní àkóso náà lè ṣe sí o kò sí náà lè ṣe sí ọ̀rọ̀ yìí o àwọn ò ní nǹkan kan náà lè ṣe sí pé òfin ìlú àwọn gan kò fààyè lẹ́pẹ̀ kan mú wọn nítorí wọn fagídí mọ́ àwọn ò sì rí inú rẹ́kọ̀dù pé wọ́n jí yín gbé àmọ́ pa yín kan tó yọ ẹ̀yin lẹ lọ fowó àwọn rí pé ẹ tún fowó ẹ̀yin lẹ lọ exchange ẹ̀ lóòótọ́ nǹkan burúkú ni ṣùgbọ́n àwọn ò lè mú wọn ṣùgbọ́n ìjọba tí wàá gbọ́ báyìí ìjọba Kenya níjọba bá tibẹ̀ pa náà bá ní kí ni Minister of Health kí ló ń wò pé tó bá yẹ àwọn ò ní ní youth mọ́ àwọn ò ní ní ọjọ́ ọ̀la mọ́ gbogbo èèyàn bá ń gbé kíndìnrín kan kiri wọ́n lábẹ́ rí nǹkan bí tí wọ́n fẹ́ báyé Áfíríkà gbogbo ọ̀nà náà fẹ́ fi báyé Áfíríkà jẹ́ gbogbo ọ̀nà pátápátá náà fẹ́ fi báyé Áfíríkà jẹ́ ṣé ẹ ti ẹ̀rí tán pè ní káwọn gé ẹ̀yà rẹ̀ yẹn ó ń rè nìkan o kì í sì ṣe Kẹ́ńyà nìkan ọjọ́ tó máa dìtẹ́ẹ̀tì ti Nàìjíríà náà mo fẹ́ bìlíìfù pé ó ń lọ Nàìjíríà náà wọ́n á fi kan gbà kan wọ́n bá tiẹ̀ wá fi kan gbà kan àti ẹ̀gbọ́n táwọn olóṣó tán lọ ń dúró sójú títì ń tán ní náà fi ń wá ń tán ni èmi encourage àwọn olóhùn encourage wọn o ṣùgbọ́n wọn sáà ní gé ẹ̀yà wọn pa wọn náà o wo wá ní kó wá mọ̀ọ́mọ̀ tí ì ṣe pé bóyá orí èèyàn tara ni tí ọkàn rẹ̀ sì yọ̀ǹda wípé o fẹ́ kẹ́ni ìkú o fẹ́ ra ẹ̀mí ẹ̀ padà wọ́n á sì ṣe tẹ́ẹ̀sì bóyá kídìnrín méjèèjì bóyá ó sì wà healthy wọ́n á ṣe tẹ́ẹ̀sì kan tó yọ̀ kan ń bẹ̀ wọ́n á sì wò bóyá ẹ bára mu
nígbà tó wá lọ ń donate bẹ́ẹ̀ bàbára mú ń kọ́ ọ̀dọ̀ wọn ṣe test fún wọn ṣùgbọ́n tó bá yẹ pé ẹyọ kan tó dá ń bẹ̀ náà yọ fún ẹni tí ń wá ìkan yòókù tó ń gbé kiri ẹ wo nǹkan ò ní iṣẹ́ mi wa yóò yẹ àpò ní yẹ ẹlẹ́ àpò ìsinmi òní o happy Easter Sunday ọ̀la lọ́dún àárí ọ̀pọ̀lọpọ̀ ọdún láyọ̀ àti lálàáfíà ibà àròyìn náà ní ibà gbọ́n débẹ̀ bá yànnàná ibi náà ní ibà sánáwọlé ibà kanjọ́ abẹ́ǹkó ibà rìn gínìgínì tí kúmi àti kú ibà ọ̀pàpọ̀ parada àyà parada ó dọ̀gá rẹ̀ parada ó dà àyà ebi náà ní ibà ọ̀pàkọ̀ kò péke o ọkọ̀ àwọn Swiss ibà confam ẹ̀kọ́ tó sẹ́ndẹ̀ ibà allegedly ibà reportedly gbogbo tẹ́ gbọ́ lórí ìkànnì lónìí kí ni o reportedly and allegedly báyìí bá pín kókálẹ́kókákó ẹ máa bá tẹ thumb up kẹ máa bá tẹ love and like ẹ máa bá gbogbo love tẹ máa sẹ́ndì sí mi náà yín ọ̀tọ̀ ṣùgbọ́n love orí YouTube gangan ẹ máa bá wa tẹ ẹ tẹ̀ sójú ẹ yọ̀ọ̀dà fún yín yọ̀yẹ̀ kò ní yẹ ẹ lẹ̀ ẹ bá wa pé àwọn èèyàn sọ́kọ̀ ẹ mọ́ pèrò àfẹ́ èrò ń bí wọ́n ti kọ́ lẹ́yìn èèyàn lásọ mí èèyàn gidi la fẹ́ tá tí wọ́n máa kọ́ wa lọ́gbọ́n tá máa fara yí èèyàn gidi èrò àfihàn bí ènìyàn la fẹ́ ta akẹ́kọ̀ọ́ lára wọn ó dá wa àrùn bára wa sí o títí dọ̀la àwa ń lọ ibi iṣẹ́ àṣetò ní kò sọdún bí báyìí.